lórí ìjókòó ojoojúmọ́ la máa ń sọ ìtumọ̀ wọ́n ti sọ túmọ̀ ẹ̀ fún wa tó wá kí hallelujah. Young man. ẹni tí ó ṣáájú kọ́là kí hallelujah sí ọlọ́run àwọn ọ̀run ọba àwọn ọba ọlọ́run tó pa wá mọ́ tó dá wa sí títí dòní. ẹ jẹ́ ká kí hallelujah ẹ̀yin Jésù lógo a kí wa káàbọ̀ sórí ètò Yorùbá Christian Fellowship ti Sunday kejì nínú oṣù keje oṣù àṣepé Olúwa ṣe gbogbo tó ń ṣe tiwa ní àṣepé. ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún ìdásí, ẹ jẹ́ ká dúpẹ́ fún ààbò, ẹ jẹ́ ká dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún ìpamọ́ ní ojú wa gbọ́nwó lónìí ní Olúwa. July 20 ń lọ báyìí, a lè wò bẹ́ẹ̀ nítorí pé a ní àlàáfíà. ẹni tí ò sùn mọ́jú a máa wò ó pé ọjọ́ ìṣepẹ́ tó yìí, ẹni tó wà nínú ìnira. mo mọ èèyàn kan ní bí ọ̀sẹ̀ méjì sẹ́yìn tó ní problem, legal problem kékeré ni mo ṣe àwọn pé kò sí legal problem tó kéré. Níjọ́ Friday Ọlọ́run wa kò yọ pátápátá. Ó wá pè mí lálẹ́ àná, ó ní ṣe mọ̀ pé láti bí ọ̀sẹ̀ méjì ni ó ní ìṣẹ́jú márùn-ún lòun máa ń jí tóun bá ní kóun sùn. Ó ní ṣùgbọ́n lánàá òun sùn. Mo wá ronú pé àwa tá à ní ọjọ́ ń sáré nítorí pé ọkàn wa balẹ̀ ni. Bá tiẹ̀ ní dààmú, bá tiẹ̀ ní ṣòro tó ń lù wá lọ́kàn, bá tá a ṣe ń sùn tá à ń jí. Orí ọ̀fẹ́ la rí gbà, ẹ jẹ́ ká dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká gbé Ọlọ́run ga. Torí pé òun nìkan ni ọpẹ́ yẹ, òun nìkan ni ìyìn yẹ. ẹ jẹ́ ká dúpẹ́ ní orí àwọn ọmọ wa lórí òkè àdúrà yìí. ẹni tó bá wo tẹlifíṣàn nǹkan tó ń lọ ní ìta pàápàá pẹ̀lú àwọn ọmọdé kì í ṣe kékeré. ní tí wọ́n ti wà ní ìsinmi, àìmọye ọmọ ló ti sọ ẹ̀mí wọn nù nípa swimming, nípa àṣìta gbọ́n. àwọn mìíràn gbàgbé ọmọ sínú mọ́tò. Olúwa ṣe yẹn nípìn tiwa. ẹ jẹ́ ká dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run gẹ́gẹ́ bí ọmọ tó mọ̀ọ́re. kíkú ṣe mímọ̀ ṣe, kì í ṣe pé a dára ju àwọn tí ìṣẹ̀lẹ̀ ibi ń ṣẹlẹ̀ sí lọ. orí ọ̀fẹ́ èyí tá a rí gbà lórí òkè àdúrà yìí, àti bí Ọlọ́run tá à ń sin Ọlọ́run tí kì í da májẹ̀mú ni. májẹ̀mú àlàáfíà l'Olúwa bá wa dá lórí òkè yìí. ẹ jẹ́ ká dúpẹ́. ẹ jẹ́ ká dúpẹ́ jíjẹ mímu, ààbò ìpamọ́ ojúrere Ọlọ́run. iṣẹ́ Ọlọ́run ò jẹ́ ó dìṣẹ́. ọ̀rọ̀ ẹ̀rí lọ́lọ́kan òjọ̀kan òun là ń gbọ́ lórí òkè. à ń lọ láyọ̀, à ń bọ̀ láìléwu. láti orílẹ̀-èdè Nàìjíríà gan-an a ò gbàwé ọ̀fọ̀, a ò fi tọ̀fọ̀ ránṣẹ́. ẹ jẹ́ ká gbé Ọlọ́run wa ga. Bíbélì ní ọkàn ọlọ́pẹ́ òun ni Ọlọ́run máa mú ṣọ́ra. Psalm 103 ó ní fi ìbùkún fún Olúwa ìwọ ọkàn mi, àti ohun gbogbo tó wà nínú mi, fi ìbùkún fún orúkọ rẹ̀ mímọ́. ó ní fi ìbùkún fún Olúwa ìwọ ọkàn mi, má sì ṣe gbàgbé gbogbo oore rẹ̀. Olúwa gan òfẹ́, Olúwa fẹ́ ká máa rántí. nítorí pé nígbà tá a bá rántí ohun rere tí Ọlọ́run ṣe fún wa, ó máa ń fún wa ní ìgboyà. ó máa ń ti ìrètí wa lẹ́yìn tá a bá tún la nǹkan mìíràn kọjá. ẹ jẹ́ ká dúpẹ́. bẹ́rù bá mọ núrò àmọ̀pẹ́ dá. ẹ jẹ́ ká ronú ìṣẹ́jú kan. ẹ jẹ́ ká rò pé Olúwa ìwọ lọ́pẹ́ tọ́ sí ní gbogbo ọ̀nà pátápátá. oore rẹ̀ ò lákàwé, àkàkàtán lóore rẹ̀. nínú ayé ọmọdé, nínú ayé àgbà, lórí àwọn bàbá wa àti ìdílé wọn lórí òkè àdúrà yìí. ẹ jẹ́ ká yin Ọlọ́run lógo. Ọlọ́run jẹ́ kó dààmú lórí wa, àwa náà dẹ̀ dààmú lórí wọn. lórí gbogbo àwọn màmá wa àgbà, àwọn bàbá wa àgbà. a ò rógun hospital, a ò rógun gbàmígbàmí. ẹ̀ẹ̀kọ̀ọ̀kan máa ń rẹ̀ wọ́n, ṣùgbọ́n kò lè ṣe kó má rí bẹ́ẹ̀. ṣùgbọ́n ikú máa jẹ̀mí wa lọ lórí òkè Olúwa ò jẹ́ ó dé bá wa. ẹ jẹ́ ká dúpẹ́ lórí òkè Olúwa ò jẹ́ kó béèrè wípé níbo ni Ọlọ́run wa wà. ẹ jẹ́ ká dúpẹ́ ní
ó borí wa. Ẹ jẹ́ ká dúpẹ́ pàápàá ní orí àwọn ọmọ wa fún àṣeyọrí tí a ṣe ní ọjọ́ Friday. Ìsìnṣòro àkọ́kọ́ tí wọ́n ṣe, ẹni tó bá wà bí àmọ̀ pé lótìtọ́ àti òdodo Ọlọ́run ń ṣiṣẹ́ nínú ayé àwọn ọmọ yẹn. Ẹ jẹ́ ká dúpẹ́ lórí àwọn adarí ètò náà. Ẹ jẹ́ ká dúpẹ́ lórí àwọn bàbá wa. Ẹ jẹ́ ká dúpẹ́ lórí orílẹ̀-èdè táwa, ìpínlẹ̀ táwa yìí. Olúwa fàyè gbà wá. Ní Houston, àlàáfíà wà láṣẹ ráyè ṣe ohun gbogbo tá à ń ṣe. Ìjì ò jà wá. A ò sàn ju àwọn tó ní earthquake, tó ní tornado, tó ní gbogbo ẹ̀ lọ. Ṣùgbọ́n Olúwa pa wá mọ́ ní àlàáfíà. Ó dúró ti májẹ̀mú rẹ̀. Ẹ jẹ́ ká gbé Ọlọ́run ga. Kí Olúwa kó gbọ́ pé àtìyàn wa ní ọ̀nà gbogbo. Amú ẹbọ ọpẹ́ wá lónìí. Olúwa jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká tẹ̀lé ọkàn wa bá. Bíbélì ní gbogbo ènìyàn ló sáà ti ṣẹ̀ tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. Bíbélì dẹ̀ sọ fún wa pé ojú ẹlẹ́ṣẹ̀ kò lè rí ògo rẹ̀. Ṣùgbọ́n ó ní tí a bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, olódodo ni Ọlọ́run yóò dárí ẹ̀ṣẹ̀ wa jù. Ó yá bẹ̀rẹ̀ sí ní fẹ́nu rẹ̀ sọ tirẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀bẹ̀ fún àánú. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run kó wo ti ẹ̀jẹ̀ Jésù. Torí tí Olúwa bá ń sàmì ẹ̀ṣẹ̀, Bíbélì tí Olúwa bá ń sàmì ẹ̀ṣẹ̀, ta ló lè dúró? Ṣùgbọ́n torí pé ìdáríjì wà lọ́dọ̀ rẹ̀, kí àwa kí ó lè máa bẹ̀rù rẹ̀. Ẹ jẹ́ ká lọ pẹ̀lú ìwárìrì níwájú Ọlọ́run wípé Olúwa, gbogbo àìṣòdodo, ìwé Jòhánù orí kìíní ẹsẹ̀ 17 ó ní gbogbo àìṣòdodo pátápátá òun ni ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ lọ́rọ̀, lérò, ní ìṣe. Ohun gbogbo tí Sàtánì lè máa fi sun èmi àti rẹ lónìí tó máa sọ pé kò yẹ kó rí àánú gbà, kò yẹ kó rí ìbùkún gbà. Ẹ jẹ́ ká tọ́ka sí Calvary, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ ọ̀wọ́lọ́wọ́ ni tó ta sílẹ̀. Bí Olúwa kó fi àánú, kó fi dáríjì wá, àánú tó ń ṣògo lórí ìdájọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run pé a ti dé ní òwúrọ̀, ẹ̀mí mímọ́ kó wá gba àkóso. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí sọ fún Ọlọ́run, ẹ̀mí mímọ́ wá gba àkóso. Ẹ̀mí mímọ́ la gbọ̀ngàn yìí kọjá ní òwúrọ̀ yìí, wá tú ìdè, wá já ìdè, wá ya gbọ̀ngàn yìí sí mímọ́. Tàbá rí agbára kágbára tá a wá nínú Kristi tí a kò rí, ó yá kó bẹ̀rẹ̀ sí ní wọnú ìdè lọ. Gbogbo àwọn ẹ̀mí tó máa ń ṣáko lọ nígbà tá a bá ń gba àdúrà, ẹ̀mí tó máa ń ṣáko lọ nígbà tá a bá ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, gbogbo ròyìnròyìn ọkàn, ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run kó máa wọnú ìdè lọ. Gbogbo agbára kágbára tí a kò rí nínú Kristi tó lè fẹ́ fìdán ní òwúrọ̀ ìkọlù àkókò wọn sínú ìdè, ẹ̀mí mọ́ kó wá jọba. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run gbogbo ọkàn. Bíbélì ní gbogbo ní ọjọ́ alẹ́ nígbà tí òòrùn wọ̀, ó ní ó gbé oríṣiríṣi abirùn wá sí ọ̀dọ̀ Kristi Jésù, ó ní wọ́n sì fi ayọ̀, gbogbo wọn ló fi ayọ̀ lọ sí ilé wọn. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, ẹ̀mí mọ́rin láàrin wa ní òwúrọ̀ yìí, kó ní ohun sọ̀rọ̀ tí olúkálùkù bá gbé wọnú ilé lónìí, kí wọ́n lọ pẹ̀lú ìdáláre, kó lọ pẹ̀lú ìtùnú, kó lọ pẹ̀lú ayọ̀, kó lọ kí ìgbàgbọ́ ọmọdé àti àgbà lónìí kó rú sókè nínú iṣẹ́ ìsìn òní. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa fẹ́ rí ọ lónìí, rìn láàrin wa kó ṣe bí ọba ní orúkọ Jésù Kristi Olúwa wa. A ó gba àkókò àdúrà kan ní ọ̀nà méjì, ìkan fún orílẹ̀-èdè wa, ìkan fún orílẹ̀-èdè tí a wà nínú rẹ̀. Wọ́n ní láti èní gan, wọ́n máa lọ káàkiri gẹ́gẹ́ bí àṣẹ Trump láti lọ gbé àwọn tí wọ́n ní ìwé. Ẹ jẹ́ ká fi gbogbo àwọn ènìyàn wa lé Ọlọ́run lọ́wọ́, àwọn ìta mọ̀, àwọn ìta mọ̀ pàápàá. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run tirẹ̀ ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀. Ọlọ́run máa ń túbọ̀, ó gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju orúkọ rẹ̀ lọ. Ó ti sọ fún wa pé gbogbo ibi tí ẹsẹ̀ wa àtẹlẹsẹ̀ wa bá ti tẹ̀ báyìí, Olóhùn á gbà fún wa. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run wá gba ilẹ̀ yìí fún wa. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní sọ fún Ọlọ́run, Ọlọ́run ìyanu ni ọ́. Ohun deportation àfibú lórí ẹnikẹ́ni tá a mọ̀ àti ẹni tí a kò tilẹ̀ mọ̀. Ọlọ́run kó pa àwọn ènìyàn rẹ̀ mọ́, kó wá ṣìjìbò wọn. Ìyẹn nìkan kọ́ àwa ní dúró lórí yẹn. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run. Dáfídì dúró ní àfonífojì Élà, ó ní ta ni aláìkọlà yìí tó ń yájú sí Ọlọ́run alààyè, Ọlọ́run ọ̀gá ògo. Ó ní Ọlọ́run tó jẹ́ kí òun fi ọwọ́ òun pa kìnìún, ó gbà òun lọ́wọ́ bíárì. Ó sọ fún Ọlọ́run, ó sọ fún Ọlọ́run tí
Ọlọ́run kò gba ọrùn lójú wọn. Abá ilẹ̀ sùn nítorí pé Ọlọ́run fẹ́ gbé Mọ̀díkà ìga. Ọlọ́run kò gba ọrùn lójú wọn kó dúró pé àtìkọ́ máa ṣe. Ẹ jẹ́ ká gba àdúrà ká fi ọjọ́ òní ọjọ́ 14 oṣù keje ká fi ṣe àmì pé Olúwa lórí òkè dábìlì àbẹ̀rẹ̀ báyìí gbogbo àwọn tó wojú rẹ̀ pẹ̀lú fún ìwé ìgbẹ́lú lọ́nà ìrànà ìyanu òfin ibú òní Hámánì kọ fún àwọn Ísírẹ́lì ṣùgbọ́n Olúwa sọ di iyì. A lè wí lè ṣe ní Ọlọ́run. Ẹ jẹ́ ká fi ìgbàgbọ́ béèrè. Ó dá mi lójú pé ó padà wá pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀rí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká rántí orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká rántí orílẹ̀-èdè Nàìjíríà. Ogun abẹ́lé ti ń jà ṣùgbọ́n kí Olúwa kó paná rẹ̀. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run àwọn Fúlàní gbogbo ibikíbi tí ogun ti ń yẹ lórílẹ̀-èdè Nàìjíríà lónìí pé Ọlọ́run kó dìde. Bíbélì sọ pé Jésù wọ Samaria méjìlì. Ẹ jẹ́ ká bẹ̀ Ọlọ́run, ẹ jẹ́ ká dúró yẹ bẹ̀rẹ̀ sí gbàdúrà. Ọlọ́run lórílẹ̀-èdè Nàìjíríà Ọlọ́run dìde. Olúwa dáríjì, Olúwa gbà wá. Olúwa rántí májàmú rẹ nínú ìwé Kíróníkù kejì. Orí kejì ẹsẹ̀ kẹrìnlá pé tí àwọn ènìyàn rẹ bá képe ó ní ẹ dáríjì, ẹ wo ilẹ̀ wọn sàn. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run k'Olúwa kó jọ nínú àdúrà kó wo orílẹ̀-èdè wa sí. Ọlọ́run kó bá wa dáwọ́ ogun dúró ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run gbogbo ọkàn tí Ọlọ́run pè ní ṣaláìlò ní orí òkè àdúrà ní òwúrọ̀ kó Olúwa kó ró wọn ní agbára. Ìfàmì orí ọ̀tún ta ìránṣẹ́ ìránṣẹ́ kí Olúwa kó tì lé wọn lórí. Kí o gbà lọ́lé lónìí pẹ̀lú ìbùkún kí o gbogbo jẹ́ ti Ọlọ́run àdúrà orúkọ Jésù. Jẹ́ ká sọ fún Ọlọ́run àwọn tó ń bọ̀ lọ́nà kí Olúwa kó ti ṣọ́ wa débi kó ṣọ́ wa débi ní ayọ̀ àti àlàáfíà. Jẹ́ ká fi ohun gbogbo tí a ó ṣe lónìí lé Ọlọ́run lọ́wọ́ ẹ̀ mọ́ kó gbà àkókò. Lópin gbogbo a ó yàn á sì gbé ọ̀gá ní orúkọ Jésù Kristi Olúwa wa. Bàbá wa àti Ọlọ́run wa lẹ́ẹ̀kan tí a gbé yín ga torí pé ẹ̀yin nìkan ṣe ni Ọlọ́run. À ń lọ nínú àdúrà náà Ọlọ́run máa bá wa lọ. Gbogbo ibi tá a ti hàn pa àdúrà ẹ̀ ń wọlé àṣẹ lọ. Lópin gbogbo a ó yàn á sì gbé yín ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín lórúkọ Jésù. Ké hallelujah. Hallelujah. Ké hallelujah. Ẹ yẹ ká jó. Ká lọ sí Ọlọ́run. Ká fi ìdùnnú yin Ọlọ́run níwájú rẹ̀. Ó ní ká wá sí àwa tó ń yìn. Happy
tí a kò lọ sínú ìwé orin ìyìn ní nọ́mbà 3 orin 30 nínú ìwé ìràpadà. Jẹ́ ká gbóhùn ìyìn sókè láti yin olùgbàlà. Oore ọ̀fẹ́ rẹ̀ ló fi gbà wá, ìfẹ́ rẹ̀ ló fi rà wá. Yìn Olúwa, ó ti ṣe wá láṣepé.
òun kan ẹ̀yẹ kábẹ̀rẹ̀ sí ní iye ọlọ́run ogun tó ní kó ṣe é nítorí pé wàá ti gbà wá pé wọ́n ti rí olúwa yìí lálàyé ẹ̀yẹ kábẹ̀rẹ̀ sí iye ọlọ́run torí pé òun ni ọba tó tóbi òun ni ọba tí ọgbà àti ìwà tọ́ sí òun nìkan ló tó gba ògo òun ló tó gba ẹ̀yìn òun ló lò fún àbọ̀ àti ìpamọ́ lórí wa ẹbí wa ẹ̀jẹ̀ kábẹ̀sì ní iyì kábẹ̀sì ní kọ́ni aleluya sí ọlọ́run ẹ̀jẹ̀ kábẹ̀sì ní kọ́ni aleluya sí ọlọ́run ẹgbẹ́ ọlọ́run ga ó ní ẹwà ìtì ẹtí ó ní ẹwà tẹ̀yìntẹ̀ ayọ̀ tí àwọn tí ó rin kábẹ̀sì ní iyì ọlọ́run olùgbé orí wa sókè ọba tó ń pa tó ń jí ọba tó ń dá sẹ́ẹ̀lì tó lè sí ọba tó ń wòsàn ọba tó ń gbàlà ọba tó ń pèsè ọba tó ń bùkún fún wa alágbára ni ẹlẹ́rù níyì ní ọba àwọn ọba ní onífún ọrẹ ẹlẹ́rù níyì àtẹ̀rẹ́ tó kárí ayé ẹ̀bẹ̀ sí ní yin ọlọ́run torí pé ó ń jọba torí pé ó ń jọba olúwa ń jọba ọlá ńlá ni ó wọ̀ ní aṣọ agbára ni olúwa wọ̀ ní aṣọ wọn ló fi ìdílé sọlẹ̀ ayé kò sí lè rí ẹ̀bẹ̀ sí ní yin ọlọ́run ẹgbẹ́ ọ̀rọ̀ sókè ẹ̀yìn fóun nìkan tí ń ṣe owó ńlá ẹ̀jẹ̀ kábẹ̀sí ní olúwa jìnlẹ̀ kábẹ̀sí ní gbéga kò sí ọlọ́run wa kò sí ọlọ́run wa kò sí olúwa jọba lórí ayé o. Olúwa jọba lórí ayé gbogbo. Ẹ̀yin ẹgbẹ́ òun yín sókè láti máa yan Ọlọ́run torí pé ó wà ní àárín wa lówùúrọ̀ yìí. Olúwa ń jọba lórí ayé o. Bàbá mi tó fi mọ̀lẹ̀ ṣaṣọ bora. Bàbá mi tó fi mọ̀lẹ̀ ṣaṣọ bora. Olúwa tó fi mọ̀lẹ̀ ṣaṣọ bora ẹlẹ́rù nìyí alágbádá iná tó fi mọ̀lẹ̀ ṣaṣọ bora gbanigbani lánilání ọba ńlá afẹ́rẹ́ kárí ayé kìnìún ẹ̀yà Júdà tó fi mọ̀lẹ̀ ṣaṣọ bora níbi ìmọ̀lẹ̀ ayérayé wa. Ayérayé lọ́lọ́run wá. Ayérayé lọ́lọ́run wá. Iye rẹ̀ ní gbogbo wa ń gbà. Wọ́n lọ́rùn ìfẹ́ wa sókè. Ayérayé lọ́lọ́run wá. Ayérayé lọ́lọ́run wá. Iye rẹ̀ ní gbogbo wa ń gbà. Wọ́n lọ́rùn ìfẹ́ wa sókè. Ọlọ́run ayé àtọ̀run tó dá ọ̀run àti ìràwọ̀. Ọlọ́run ayé àtọ̀run tó dá ọ̀run àti ìràwọ̀. Iye rẹ̀ ní gbogbo wa ń gbà. Wọ́n lọ́rùn ìfẹ́ wa sókè. Ayérayé ayé.
A gbé ọ̀gá ọba ayérayé wa. A gbé ọ̀gá ọba ayérayé wa. Torí pé gbogbo ògbà, gbogbo àsìkò, gbogbo ìṣẹ́jú, òun yẹn ń gbé ara yín gánú ayé wa. Ọlọ́run ẹ gbọ́ ọpẹ́ wa. Ọlọ́run ẹ gba yín wa. A ti pè yín sọ̀kalẹ̀ láàrin wa dúpẹ́ pé ẹ ti jọba. Ọlọ́run gba àkóso. À ń tẹ̀síwájú wa bá wa lọ ní orúkọ Jésù Kristi. Òun ni àjọsìn. Eke hallelujah. Eke hallelujah. Tí Ọlọ́run tó gún wà ní wákàtí tó ṣiṣẹ́ àrà. Eke hallelujah. Ẹ̀ka sí akíwá káàbọ̀ sínú ìsinmi ọjọ́ tí ò ní. Kristi bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn. A ó péjọpọ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé. Bó bá sì dé, a ó jọ jùmọ̀ pàdé lọ ní ọjọ́ ìkẹyìn lórúkọ Jésù. A fẹ́ kí àwọn akọ́kọ́ ká tó ṣe ìfilọ̀, a fẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n jáde láti wá dúpẹ́. All the team leads, I want you out here. The team leaders, please come out. A dúpẹ́ lọ́wọ́ àwọn òbí wa fún iṣẹ́ takuntakun tí ẹ ṣe àdúrà yín ní gbogbo ọ̀nà tí ẹ fi ràn wá lọ́wọ́. Mo gbàdúrà lórúkọ Jésù, a ó jèrè àwọn ọmọ náà lórúkọ Jésù. Ikú ò ní já wọn gbà lọ́wọ́ wa. Òǹfà tó ń fa ọmọ kò ní fà wọ́n sínú ayé. Wọ́n dàgbà, wọ́n sì ṣe rere láyé lórúkọ Jésù. Àwọn tí gbogbo àwọn ọmọ wa ni Ọlọ́run lò, ṣùgbọ́n àwọn tí a lò gẹ́gẹ́, these are the team leads, àwọn tí Ọlọ́run lò láti lè put everything together kó fi ṣe àṣeyọrí. Àwọn ni wọ́n bọ́ síta yìí. A dẹ̀ fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn òbí wa. Màá pe Olúwaṣefúnmi then Desola. On Friday and Saturday, we were here from evening to the next morning. And while we were here, we did a lot. We learned a lot. We learned about the essence of prayer, looking for and embracing our talents. Our mom, back here, she called everyone out, called most people out, asked us to sing. Some people were shy. And even myself, she called me to it and I was shy. But when I got up here, I sang like never before. I even yelled at everyone to stand up while I was singing. Yes. Everybody was joyful. Everybody was happy. Hallelujah. Most importantly, what I got from it was that my people, the youth, we're the people of tomorrow. And we need to work in the ways of God so that when the future comes, it'll be a good place for everybody to be in. To be happy, positive. Everybody will live in God's way. And that when He comes, everybody will be taken up. There will be nobody left here. Amen. We pray that all our prayers will be answered. We'll find all our gifts, and that we will become closer to Christ. In Jesus' name. Amen. Good morning. My name is Desola Odukoya. This is Victor Adenipekun, Shefumi Adewumi, and Eniola Adewumi. Same thing as he said. So we just want to give thanks to God. So I wrote a little bit of write-up because we were so tired from that day, so I can't really remember a lot of stuff. So on behalf of Dagunduro Youth, we would like to say a big thank you to our parents, mummies, daddies, uncles, and aunties. The all-night program was very educational, it was competitive, interactive, and fun. We would first of all like to thank God for His grace all throughout the night. We thank all the parents for all their contributions and for allowing God to be first in their children's life. We'd also like to say a special thank you to Mrs. Afolabi, Mrs. Akiton, Mrs. Princess Adewuyi, Mrs. Lara Ibikunle, Mr. and Mrs. Odukoya, Mr. Odekunle, Mrs. Adenipekun, Mrs. Baye, Grandma Akimbola, Brother Wale Ajayi, Mrs. Olari Bey, Mrs. Adeyemi, Mr. and Mrs. Adebayo, Mrs. Ojobaro, Mrs. Alofe, Mrs. Akinpelu, Mr. Adewumi, Mrs. Ajakaye, Mrs. Ajiboye, and Mrs. Akinde. We also would like to thank Pastor and Pastor Mrs. Odeneye for giving us the opportunity to use our talents in a godly way. Last but not least, my fellow youths and I would like to thank our teacher, our mentor, and our mother, Mrs. Adewumi, for believing in us. She let us take charge and she assisted us in planning this event that has forever impacted our lives. We learned a lot about each other and we realized that raising us with the Word of God is the main key to our future. Amen. Thank you all and God bless you.
a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìtọ́lọ́run ṣe láàrin àwọn ọmọ wa. Mo nígbàgbọ́ wípé ó ti wù bí ọ̀tá kó ṣe lágbára tó kò ní lágbára lórí àwọn ọmọ náà, nítorí pé a ti fi wọ́n lé ọ̀nà òtítọ́. Bẹ́ẹ̀ ni pé kí a kọ́ ọmọ wa ní ọ̀nà rẹ̀, ó ní tí wọ́n bá dàgbà ó ní wọn ò ní kúrò ní ọ̀nà náà. Mo gbàdúrà lórúkọ Jésù, ohun gbogbo tí à ń ṣe lórí wọn kò ní já sásán. Àwọn ìfilọ̀ wa kò yí padà. First time worshippers, àwọn tí ó bá wa ń jọ́sìn ní ọjọ́ Sunday ní àkọ́kọ́, a fẹ́ kí ẹ dìde, a fẹ́ mọ̀ yín, a fẹ́ fi àdúrà ràn yín lọ́wọ́. If you are worshiping with us for the very first time, your first Sunday, we want to know you. Ẹ bá wa pàtẹ́wọ́ fún Jésù nínú ayé àwọn màmá wa àti bàbá wa. A fẹ́ mọ̀ yín mà, kí lorúkọ yín mà? Mrs. Bello, ẹ káàbọ̀ sáàrin wa mà. Yes ma'am. Mrs. Oyeniran. Oyeniyi, God bless you ma. Ẹ káàbọ̀ ma. Yes sir. Mr. David Folarin, ẹ káàbọ̀ sir. Ẹ jẹ́ ká dìde ká fi hallelujah kan kí wọ́n káàbọ̀ sáàrin wa. Ké hallelujah. A kí yín káàbọ̀, mo gbàdúrà lórúkọ Jésù. Bí ẹ ti dásẹ̀ wọnú bíbá yìí lónìí, ẹ ó rí ẹ̀rí ńlá tí ẹ ó fi wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lẹ́yìn ìsìn, ẹ jọ̀ọ́ ẹ rí àwọn bàbá wa kí wọ́n lè máa fi àdúrà ràn yín lọ́wọ́. Ẹ kọ orúkọ yín àti nọ́mbà yín sínú ìwé pélébé tí wọ́n fi fún yín. Olúwa wà pẹ̀lú yín mà. Ẹ jókòó mà. Gẹ́gẹ́ bí a ti fi lọ ní ọ̀sẹ̀ tó kọjá, àwọn tí a ṣe ìrìbọmi fún, a máa ní discipleship class tó máa bẹ̀rẹ̀ ní August. Ẹ jọ̀ọ́ tẹ́ ẹ báyìí tí fi orúkọ yín sílẹ̀, ẹ jọ̀ọ́ ẹ fi orúkọ yín sílẹ̀. Kíláàsì bẹ̀rẹ̀ ní oṣù kẹjọ. Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́. Àwọn pẹpẹ ìyìn wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀ kékeré kan lẹ́yìn ìfilọ̀ yìí. Lẹ́yìn tá a bá parí ọrẹ, wọ́n wá sọ̀rọ̀ tí wọ́n fẹ́ sọ. Youth program wa, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Olúwa ti bá wa lọ́wọ́ sí i. Àwọn ọmọ wa tún wè pé ẹjọ́ àwọn la tún fẹ́ ṣe mí. Mo gbàdúrà gẹ́gẹ́ bí Ọlọ́run ti bá wa ṣe léyìí, gbogbo ètò tó tún kù Ọlọ́run á bá wa lọ́wọ́ sí i. July 27th, a ní youth conference ní ibíbà. Kì í ṣe fún àwọn ọmọ wa nìkan, àwọn ọmọ míì náà máa kún wa. Títẹ́ bá ní àwọn ọmọ tó wà níta tí wọ́n níbi tí wọ́n lọ àbí tí wọ́n tí a fẹ́ kí wọ́n mọ̀ ọ̀nà Ọlọ́run sí, ó lè jẹ́ ọmọ ọ̀rẹ́ yín, ẹ sọ fún wọn. Ẹ jẹ́ kí wọ́n bá wa, ẹ jẹ́ kí wọ́n pàdé pẹ̀lú wa ní bíbà ní on the 27th. Àlàyé kíkún yóò máa tẹ̀lé bí ọjọ́ bá ti ń lọ. Àwọn tí wọ́n fẹ́ ṣe congratulatory message fún pẹ́pẹ́ yìí 2019, òní ni ọjọ́ tí a fún yín dà, kí ẹ rí àwọn tó wà nípa ètò náà kí ẹ tó lọ. Ajógbare praise dance team wọ́n fẹ́ rí, wọ́n ní kí a dúró lẹ́yìn ìsìn òní fún ìpàdé kékeré. Dagunduro group pilgrimage to the birthplace of our Lord Jesus Christ is September 16 to September 24th, 2019. Owó náà ní $2,999.99. Deposit is $1,000 deposit non-refundable. So the back is on 1,000. The back mi ma le make e mo ọlẹlẹ tó bá ti wọnú ẹ̀kọ́ ni kò lè jáde mọ́, so a ò ní lè dá padà. Ọlọ́run ràn wá lọ́wọ́, àwa tá a lè san $1,999.99 tó kù. Ọlọ́run ràn wá lọ́wọ́ láti lè fi kún lórúkọ Jésù. Deadline for registration náà is August 12, 2019. Owó tí a san yìí $2,999.99. Ó wà fún owó tá a ó fi fly, hotel accommodation, meals, tour guide, local transportation. Gbàdúrà lórúkọ Jésù gbogbo àwọn tí ọkàn wọn fẹ́ ṣe tó bá ti wà lé ọkàn wa, Ọlọ́run á fi lé wa lọ́wọ́. Owó tá a ó ná, Ọlọ́run á fi fún wa. London City Dagunduro prayer night vigil is November 21st to November 24th. Ẹni tó bá nífẹ̀ẹ́ láti lọ, ẹ jẹ́ kí a rí àwọn sísá wa, sísá Kẹ́mi Adénúsì, Mr. Babatunde Adéyẹmí àti Mrs. Alọ́fẹ́. Àwọn tó ń ṣiṣẹ́ ní orí òkè Dagunduro, a ní important meeting for all ministers ní ọjọ́ Tuesday, July 16, 2019 ní 7 p.m. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí ẹsẹ̀ wa kí ó pé. Prayer line wa kò yí padà bí a ti máa ń ṣe. Sunday 6 to 7 p.m. Àdúrà orí ìlà Monday through Saturday 6:30 a.m. to 7 a.m. Wednesday
tí a fẹ́ kí àwọn ọmọ wa náà kán lè jàǹfààní àdúrà orí ìlà àtàwọn tí a ò gbọ́ yóò bá bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ Wednesday ní 9 to 10 p.m. or 9:45 thereabout. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi orí ọ̀fẹ́ tí àtùpà wa tí yóò fi máa tàn tí Jésù yóò fi dé táwọn fi dúró nínú ọ̀rọ̀ rẹ̀ Ọlọ́run á fi fún wa lórúkọ Jésù Kristi. Tó bá ní àfikún ìfilọ̀ àwọn bàbá wa yóò máa jẹ́ kí a mọ̀. A ó pe àwọn pẹpẹ yìí láti wá sọ. Ó kí ìjọpọ̀ ẹ̀kọ́ àárọ̀ àsìkò ìsinmi ni ọ̀nà wọn fún wa ní ọ̀pọ̀ rẹ̀. Ṣáájú ohun gbogbo láti dúpẹ́ lọ́wọ́ náà pé gbogbo wọn wà níbí lọ́jọ́ yìí. A wà láti ilé ìwòsàn bẹ́ẹ̀ la sì wá láti ọgbà ìwà bá láti mọ́lé. Sàtánì ò jẹun tí wàá mọ́lé, Sàtánì ò sì jẹ́ kí wọ́n wá lọ sẹ́wọ̀n láàyè Ọlọ́run lógun. Àwọn pẹpẹ yìí náà ló rán mi níṣẹ́ ràn. Ẹgbẹ́ àwọn pẹpẹ yìí tó jẹ́ mẹ́mbà owó wa $200 ṣẹ́wọ̀n kó kọ ọ̀sẹ̀ méjì wá. Ẹjọ́ afẹ́ kí gbogbo wa kó da ó pẹ́ jù lọ́sẹ̀ tó ń bọ̀. Abẹ̀yìn ni o ẹjọ́. Then wọ́n ti pẹ́pẹ́ yìí tún ní kún dúpẹ́ lọ́wọ́ gbogbo ìjọ. Bàbá dúpẹ́ lọ́wọ́ yín o ẹ ṣeun pásítọ̀ Yédèmí ẹ̀dá ọwẹ́ ẹ̀yin àgbààgbà ẹ̀yin ìyá wa gbogbo ẹ pẹ́ fún wa o ní orúkọ Jésù ẹ̀yin sìnkú wa ẹ̀yin ẹgbẹ́ akọrin ẹ ṣé o ẹ̀yin instrumentalist mo dúpẹ́ lórúkọ pẹpẹ yìí a dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ushers ẹ̀yin sanctuary keepers àti gbogbo ẹ̀yin lọ́hùn yẹn ẹ ṣé o ẹ̀kọ́ àdúró tí wàá tọdún tó kọjá a rí lè dúpẹ́ lọ́wọ́ yín gan nítorí ẹ ràn wá lọ́wọ́ lọ́dún tó kọjá tó ní ká tún náà ilé check jọ ọdún tó ti dé o a ní ìdìrànlọ́wọ́ yín fẹ́ ṣe ràn wá lọ́wọ́ lọ́dún tó kọjá tó jó tìwá ẹ̀jẹ̀ ràn wá lọ́wọ́ lọ́dún ìgbójú má tìwá o lórúkọ Jésù Kristo ojú òní tẹnikẹ́ni nínú wa ẹ ṣé ẹ jọ nípa ti ọ̀rọ̀ brochure wa èyí ìlẹ́ni tẹ́ni tó bá fẹ́ kí àwòrán kó wà nínú brochure yẹn èyí ló láti dá owó ó sì láti máa dá owó fún Mrs. Kọ́láwọlé ẹ jọ̀ọ́ mà ẹ bá mi nà dúró ẹ jọ̀ọ́ alias keep on shining bàbá Kọ́láwọlé ẹ ṣé o tẹ yọ̀dá màdá láti jẹ́ kó ràn wá lọ́wọ́ á dáa fún yín o ọjọ́ yín á dalẹ̀ ojú òní tì yín o ẹ ṣé gan-an ẹ jọ̀ọ́ ẹnikẹ́ni tó bá fẹ́ kí píṣọ̀ kó káwòrán wọn hàn nínú brochure yẹn èyí ní ìlọ láti rí màdámì yìí o torí náà màdámì náà máa dúró títí dìgbàdìgbà tí àwọn èèyàn bá wà bíbáyìí láti fún òun ní owó lẹ́yìn èyí yìí kò ṣeé ṣe mú torí láti fi ránṣẹ́ ní ìrọ̀lẹ́ ó yẹ ká ti fi ránṣẹ́ láti ìjẹ́jọ́ pẹ̀tà abẹ́ni ẹ̀ torí afẹ́ kó dé lásìkò kí ẹ pé ká ṣe pẹpẹ nínú ìgbà kí èèyàn ṣe ìwádìí lọ́la kò wúlò mọ́ tó láti bọ́ sásìkò then a ti ní t-shirts a ti ṣètò ẹ̀ ẹgbẹ́ Mrs. Ọláwùmí bá mi mú kan àbí méjì síta kan rè a ti ń bẹ̀rẹ̀ pẹpẹ nìyẹn iṣẹ́ wa ti wọlé díẹ̀díẹ̀ ẹ bá mi pápápá àwọn kò sí ẹgbẹ́ ẹnikẹ́ni tó bá fẹ́ rà owó kékeré la ní ká ṣe kó pàdé ìkárí tó gbogbo yìí la fẹ́ kó ní lọ́jọ́ yẹn gbogbo la fẹ́ wọ̀ afẹ́kẹ́dùmọ̀ ìpápá kó inú ẹ̀ ó dùn sí wa kó rí gbogbo ẹ̀ ṣẹ́rí bẹ́ẹ̀ yẹn ìbátá sì lè ṣeré àwa àgbà $12 péré ní $12 gbogbo àwọn kéékèèké $10 $10 ẹ jọ̀ọ́ bàbá wa ẹ̀kọ́ evangelist ó yẹ nígbà kejì ẹ máa pẹ́ pa kẹ́tù máa ṣe dáadáa àdáyé yìí kọ́ àdáyé àkáyé gbogbo nǹkan rí dáadáa káàkiri ẹ ṣé bàbá kò ní sùn ní kò ní rẹ̀ ní àdá fún ẹ̀kọ́ àdúró tì ẹgbẹ́ má gbàgbé o $12 adult $10 children then raffle draw náà ti dé o tí mo sọ fún mi ṣe wá ti bọ́ ìjọ ọmọ ọ̀dá Mrs. Akitan owó ilé yìí tọ́lọ́kọ́bọ̀ ni kò tiẹ̀ kò pa wá lára gbogbo alání láti ní o pátápátá lọ́kùnrin lóbìnrin $2 péré ní kọ̀ọ̀kan
nígbà tá ibi láti máa ṣe kò sí bójúbójú náà ẹni tó bá ti tán bá ti kọ́ ti mú tiẹ̀ starting fan kan báyìí ló máa gbà $2 péré second price pressing iron third price a sì ń ronú ẹ̀ third price a rò pé a sì ń rò pé bóyá máa jẹ́ umbrella ibi tá a lọ nà á fẹ́ jẹ́ gbèsè náà a ní ẹnà wá lọ́wọ́ ẹni gbogbo ẹni tẹ́ ṣe hà ẹni bàbá àfikún díẹ̀ díẹ̀ sí à ń retí àpò ní ẹ̀jọ̀ á dáa fún yín parí ẹ̀ ẹjọ́ láago méje lẹ́yìn àwọn agbẹ́pẹ́ ni ẹjọ́ kẹ́kẹ́ ká pàdé níbí báyìí ọ̀rọ̀ wà gan tá a fẹ́ sọ ọmọ tá a ti ṣe afẹ́ kò hàn yín tó bá lè tán ní ká ti ṣe ká tún ṣe díẹ̀ ẹ tún máa bá wa sọ sí ẹjọ́ gbogbo yín láàrin etí pátápátá o ẹ ṣé o ẹ kú àárọ̀. Hallelujah. Káàdì lórí ẹsẹ̀ wa pẹ̀lú ọrẹ wa ti ìdá mẹ́wàá. Dára yẹn sókè fún èsì bá Ọlọ́run sọ̀rọ̀ pa yìí. Àti ti ẹjọ́ onílà máa ń gba ọrẹ fún iṣẹ́ ìrere nílẹ̀ Áfíríkà àpò owó ìyàwó táàbà tí ìgbà jẹ́ kàgbà lọ́wọ́ àwọn aṣọ náà àpò owó tí mo mú lọ́wọ́ ẹ̀ mọ̀ gbogbo alámọ̀ kó nìlà máa ń gbà jẹ́ kàgbà lọ́wọ́ àwọn aṣọ náà. Ọdún wà ní àwọn akáṣí ìjókòó bóró pa nǹkan chẹ́ẹ̀kì ní ẹ jẹ́ ká kọ chẹ́ẹ̀kì ẹ kó tóbi pápá lórí ti missionary work ẹ jẹ́ ká kọ chẹ́ẹ̀kì ẹ kó tóbi dáadáa wọ́n àwọn kan tó ń kọ chẹ́ẹ̀kì ọ̀rẹ́dì ẹ jẹ́ kó tóbi Jésù á ràn wá lọ́wọ́ hallelujah lọ́run adúpẹ́ lọ́wọ́ yín olùgbà ọpẹ́ wa lọ́run gba ẹ̀yìn wa àfin múnú wọ lọ́run dùn ní ayọ̀ wa ni kò dá wa sí òde àdókò òde wa lọ́gbẹ́ ẹ̀wọ̀n olùgbà ọpẹ́ wa ọrẹ wa jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà ògo ni fún orúkọ yín èyí tó kù wọ́n jà fi ro ẹjọ́ wọ́n jà fi wo àìsàn ṣàánú fún wa ẹlẹ́dàá Jésù Olúwa wa àmín. Hallelujah.
jẹ́ kí a gbàdúrà ayọ̀fẹ́ tó wá ṣe ní ti ìdámẹ́wàá ọrẹ àti ti ọrẹ ìrere pápá ìrere lórúkọ Jésù ló àgbà ìgbogbo ọpẹ́ wa gbọ́dọ̀ ti bọ́ àpò tó mú àwọn ọrẹ wọ̀nyí wá lórúkọ Jésù ló àbùkù ṣẹ́wọ́ wọn ọwọ́ rẹ àánú rẹ má jò fẹ́ nìkẹ́ni sílẹ̀ gbọ́dọ̀ àti ẹ̀mí fẹ́ tó ṣàlàyé fún ní ọ̀sẹ̀ ìlú kọjá sílẹ̀ tó ń bọ̀ kó lọ abáyé nípàdé gbálẹ́jù wọn á yọ lóko àfẹ́rẹ́ náà lọ lọ́wọ́ fún ìtẹ̀síwájú iṣẹ́ ìránṣẹ́ rẹ ní ìyá gbogbo àgbáyé àfẹ́ kó dáwọ́lé kó yà símọ́ ní orúkọ ti bàbá àti ní ti ọmọ àti ní tẹ̀mí mọ́ ẹ̀kẹ́ hallelujah ẹ̀kẹ́ hallelujah a lọ láti lọ gbọ́rọ̀ Ọlọ́run ṣùgbọ́n ṣáájú ká tó gbọ́rọ̀ Ọlọ́run a fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí ẹ jẹ́ kí á jókòó gbọ́dọ̀ gbogbo ọmọ Ọlọ́run ní èyí fún lílo tó lu wa ń lò gbogbo wa fún iṣẹ́ ìtìlẹ́yìn ọ̀nà náà àti iṣẹ́ ìránṣẹ́ tó lu wa gbé lórúkọ wa lọ́wọ́ lórúkọ Jésù a ó sì débi èrè a ó sì gba èrè a ó sì jẹ lórí náà ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn sanctuary keeper wọ́n ṣe takuntakun àwọn ló ń tún lè ṣe bàbá nìkan tá à ń ṣe onígbà tí gbogbo ẹ̀dúgbòlùgbò gbogbo ìjọba tó lọ tán wọ́n á bẹ̀rẹ̀ láti tún lè ṣe àwọn ló máa ń gbẹ̀yìn síbí èyí nìkan kọ́ Olúwa tó ń lò wọ́n láti pèsè ohun ẹ̀rọ yìí tí a fi ń gbálẹ̀ vacuum cleaners lórúkọ Jésù Olúwa yóò bùkún yín o Olúwa yóò sọ̀rọ̀ yín lọ́wọ́ pé tó ló wá tilẹ̀ fún iṣẹ́ kan tàbí òun ní lórúkọ Jésù Olúwa yóò fi ọ̀pọ̀lọpọ̀ rọ́pò kí a tó gbọ́dọ̀ Ọlọ́run a ó dìde láti ya ohun èlò ìsímọ́ kí a tó bẹ̀rẹ̀ sí nílò òfin tọ̀wọ̀tọ̀wọ̀ ọ̀rọ̀ wa jẹ́ ká ìdídúró láti gbàdúrà láti yà símọ́. ayọ̀ ẹlẹ́dàá wa a fi ògo forúkọ mímọ́ rẹ fún ètí olú àwọn ọmọ rẹ fún láti lè tún ilé rẹ ṣe lórúkọ Jésù Olúwa gba ọpẹ́ wa lórúkọ Jésù Olúwa gba ayé wa yẹ wá fi ohun èlò ilé lọ́wọ́ gbogbo àwọn ọwọ́ tí ó ti lọ́wọ́ nínú rẹ̀ láti pèsè ohun èlò yìí lórúkọ Jésù Olúwa bùkún wọn gbogbo ìdọ̀tí ayé wọn gbogbo àwọn ẹ̀gbin gbogbo àwọn òkè ìṣòro gbogbo àwọn tí wọ́n wojú rẹ̀ fún ní ọ̀nà kan tàbí òmíràn ní orúkọ Jésù Olúwa bá a pàdé wọ́n ti máa fi ohun èlò yìí tún ilé rẹ̀ ṣe ní ayé wọn Olúwa tún ṣe ayé ọmọ wọn Olúwa tún ṣe ẹbí wọn Olúwa tún ṣe gbogbo àwọn ọmọ rẹ̀ níhìn ní orúkọ Jésù Olúwa tún ayé wa ṣe Olúwa ràn wá lọ́wọ́ ẹ̀mí àti oore ọ̀fẹ́ àti okun láti ṣe iṣẹ́ pẹ̀lú ìwọ Kristi jù báyìí lọ fún olúkúlùkù wa Olúwa fi é fún wa Olúwa ràn wá lọ́wọ́ ògo ní forúkọ mímọ́ rẹ ìjọ ìlú náà nìyí vacuum cleaner yìí fún ìlò ògo rẹ àdáwọlé àpòǹpọ̀ gẹ́gẹ́ bí ẹgbẹ́ ogun kan níyì pé kó lu àkóbá dáwọlé kó yà sí mọ́ bí wọ́n ti máa lọ kó má ṣe gbiná kí ó má ṣe ṣiṣẹ́ lòdì kí ó lọ fẹ́rẹ̀ kó máa bá wọn gbé à ń bẹ̀ kó yà sí mọ́ lórúkọ ti bàbá àti ní ti ọmọ àti ní ti ẹ̀mí mọ́ Jésù ẹ̀kẹ́ hallelujah ẹ̀kẹ́ hallelujah ẹ̀kẹ́ hallelujah ẹ ṣé Olúwa kó ràn wá lọ́wọ́ gbogbo àwọn iṣẹ́ tó wà ní èyí ẹ jẹ́ kí Olúwa ti ń lò wá kó tó máa lò wá sí Olúwa yóò sì máa bùkún wa nísìnyí àná láti lọ gbọ́dọ̀ lọ́rùn àwọn bàbá wa tó lọ́ọ́ yóò lò fún wa náà bàbá wa olùṣọ́ àgùntàn ìránṣẹ́ Ọlọ́run Henry Ọ̀dẹ́nẹ̀yẹ ẹ jẹ́ ká gbé Jésù jáde ayé wọn nígbà tó gbọ́dọ̀ lókè yìí láti gbọ́dọ̀ lábùdó àkókò wa ní iṣẹ́ ìránṣẹ́ wọn. ọ̀rọ̀ yín iye ní ẹ̀mí sí ni lọ́rùn ẹ bá wa sọ̀rọ̀ láàrin
àwa tí a pọ̀ àti tí ó sàn ní ọjọ́ ìkẹyìn Ọlọ́run káwáyé Jésù Olúwa wa. ẹjẹ́ àjọkọ̀ ẹgbẹ́ akọrin akọ ẹsẹ̀ kejì orin ní ìtẹ̀síwájú ọ̀rọ̀ Ọlọ́run tá a gbọ́ lówùrọ̀ yìí. lọ tí bùkún fún àwọn tí ó gbẹ̀gbẹ̀ láti tọ́ sí ìgbàlà kíkún àti fẹ́ ìyanu rẹ̀. Ohun èlò tí ó lè wá nípa agbára rẹ̀ nìkan tí ṣiṣẹ́ inú wa lójoojọ́ ni wọ́n fi lè máa lò wá. Àmín. Ẹ ṣé pọ̀ tíṣẹ̀ tí a dúpẹ́ lọ́wọ́ yín Olúwa fún ìpèsè aṣọ yìí. Gbogbo ẹnikẹ́ni tó bá wọṣọ yìí láàyè lórúkọ Jésù ọwọ́ tó fi wọ́ ló máa fi bọ́ lórúkọ Jésù. Mo gbàdúrà lórúkọ Jésù aṣọ yìí àní fi sìnkú ẹnikẹ́ni. Aṣọ yìí a fẹ́ lò pẹ̀lú ìgbàgbọ́ wípé nígbà tí a bá wọ̀ tí a fi yin ẹ̀yin Ọlọ́run lógo ẹ ó lò láti fà wá sókè. Olúwa jẹ́ kó rí bẹ́ẹ̀. A yà aṣọ ìsímímọ́ ní orúkọ Baba àti ń tọmọ àti ń tẹ̀mí mọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ṣé pọ̀ ẹ kú ìnáwó. Bí wọ́n ṣe sọ ẹjọ́ ẹ jẹ́ kí gbogbo wa ká lọ́wọ́ nínú ẹ̀. Àǹfààní mẹ́ta ló wà nínú fún ẹnikẹ́ni tó bá lọ́wọ́ nínú ẹ̀. Àkọ́kọ́, a ò ní rìn hòhò lórúkọ Jésù. Ìkejì, à ń lọ́wọ́ nínú iṣẹ́ Olúwa. Ìkẹta, a dúró bí ikọ̀ Ọlọ́run ambassador of Christ. Wọ́n kọ pẹpẹ yìí sáyà ẹ̀ pé mi ò tijú Jésù Kristi. Ẹ jẹ́ tọ́ gbogbo àwọn ọmọ wa ní ká àwọn ọmọ mi mẹ́ta ni wọ́n wá bá mi ṣọdún. Gbogbo wọn ni máa rà tí máa fún. Ó jù wọ́n lọ kò á jẹ́ jù wọ́n lọ náà kò sí lọ́kùn. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ni gbogbo wọn máa pọ̀ tó lórúkọ Jésù. Nígbà tí a ń tẹ̀síwájú ní ọ̀rọ̀ Ọlọ́run tá ó gbọ́ gbogbo ẹnikẹ́ni tí ọjọ́ òbí ẹ̀ bá bọ́ sí oṣù yìí kó jáde wá. July gbogbo ẹnikẹ́ni tí bá dẹ̀ bọ́ sí July. July gbogbo ẹnikẹ́ni tí ó ṣègbéyàwó ní July ẹni tó ṣègbéyàwó ní July ẹ máa bọ ẹ má ti lọ ẹni tó ṣègbéyàwó ní July gbogbo àwọn tí wọ́n gba work authorization tí wọ́n gba green card ní July gbogbo ẹnikẹ́ni tó ra ọkọ̀ ní July gbogbo ẹni tó move láti apartment sí ilé ní July gbogbo ẹni tó rọrùn ṣe ní restructure ní July. Ṣe ẹni tí ọkọ ẹ fi ọjọ́ bí July ẹni tí ìyàwó ẹ fi ọjọ́ bí July ẹni tó ọmọ ẹ fi ọjọ́ bí July ọlọ́run ṣe ẹni tí ọmọ ẹ fi ọjọ́ bí July tí wọ́n kí kú oríire lóṣù July ẹ má ti lọ. Ẹyin ọṣà ti di ọṣà dábì lóhùn. Ẹ ṣe ẹyin mélòó wà ẹ ṣe ìṣúná ohun tí a máa ṣe rè a máa gbàdúrà sí ẹ wúlò ẹ kó kọ ní sí ọjọ́ Sunday tó kẹ́yìn oṣù la máa ṣe ìdúpẹ́ ọmọ àbúrúkọ ẹ orúkọ ẹ̀yin tó fẹ́ wá dúpẹ́ gan ló kàn wẹ̀ Ọlọ́run mọ ìdí tẹ́ fi torí ọ̀fẹ́ dúpẹ́ ohun tí a fẹ́ ṣe nínú ohun tèmi ò tún pé oṣù ìrọ̀jọ́ bí mi àwa lolúwa máa lò láti sanwó ilé ìlóṣù Ọlọ́run fi oṣù méjìlá ló ń fi sanwó ilé wa bá a bá sanwó ilé tiẹ̀ náà lóṣù kan púpọ̀ ẹ jẹ́ ká gbà ká fún ohun tó tówó àwọn aráàlú wọn ṣe dáadáa tó $100 pé ló fi dín
lówó lé mo dẹ̀ fi kún ẹ jẹ́ káwa ṣe jù bẹ́ẹ̀ lọ káàtì sanwó náà pẹ̀lú ìmọ́lẹ̀ òní dáṣẹ́ náà ẹ jẹ́ káwa tó kù káàdìdè dáadáa àpọ̀mẹ́gbẹ́ láti gbàdúrà ẹ dìde àwa láti ṣe bẹ́ẹ̀ fẹ́ gbàdúrà rà ọ́ ní òkú ilé dúró ẹ já lò iṣẹ́ tí a pinnu láti ṣe Olúwa ràn wá lọ́wọ́ láti ṣe ó yá o. a ti jọ̀wọ́ ìdíkà wa láti gbé ẹrù ràn wá lọ́wọ́ láti gbé. ní orúkọ Jésù Kristi Olúwa wa nítorí a ti pinnu láti ṣe tó bá ti wà lọ́kọ̀ ènìyàn Ọlọ́run á fi lé lọ́wọ́ mo gbàdúrà ohun tá a fi sanwó lé oṣù yìí tá a ti fi sanwó ná pẹ̀lú Olúwa kó pèsè fún wa àwa Olúwa máa lò ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín orúkọ Jésù àmín ẹ ṣeun ẹ má gbàgbé orúkọ yín sí 28 ọjọ́ ìsinmi tó kẹ́yìn là ń bọ̀ wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ jọ̀ọ́ gbogbo àwa tí a ṣe baptism ẹ jẹ́ kí a dúró ìṣẹ́jú kan lẹ́yìn ìsìn a fẹ́ lọ fi ẹ̀mí ìmoore hàn fún bàbá wa tó ló wá lò bàbá wa IG Fakunle wọ́n transfer wọn lọ sí Nàìjíríà lónìí ní aago 5 ni wọ́n máa ṣe sí ìdágbére fún wọn àwa fẹ́ lọ bí ẹgbẹ́ ká wọṣọ baptism wa ká sì mú ẹ̀bùn dání ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún lòtòlú wa ló bàbá yẹn ẹ ṣe ẹ jẹ́ ká dúró bí ojú ìṣẹ́jú méjì ká tètè ṣèpàdé Olúwa gbàdúrà lórúkọ Jésù Kristi ojú òní tiwa o missionary envelope tí a dá iṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ lolúwa ń lò ló ń lo ọrẹ tí a ń dá yìí fún ìkànnú ẹ̀ tí missionary tí àwọn African mandate fẹ́ dojú kọ ní ìsinmi pé wọ́n fẹ́ gba Boko Haram wọ́n fẹ́ gba àwọn ìpínlẹ̀ lọ́wọ́ Boko Haram àṣìtú à ń bẹ̀rẹ̀ o wọ́n ń darán níwọ̀ ìlà oòrùn ìlú ibi tí a ti ń ṣiṣẹ́ yìí àwọn darandaran yẹn wọ́n lówó nítorí iṣẹ́ tí wọ́n ṣe ó lérè nú ẹgbẹ̀rún mẹ́wàá màálù ni wọ́n ń pa ní ojúmọ́ kan lórílẹ̀‐èdè wa 10,000 cattle ni wọ́n ń pa àwa náà là ń rà tí a fi ń ṣòkú tí a fi ń ṣe birthday níbẹ̀ àwọn málà wọn lówó gan wọ́n wá máa gba àwọn ọmọ Kútọ̀nù tó jẹ́ Christian wọ́n á gbọ́ ọmọ wọn lọ́mọ ọ̀dọ̀ tí wọ́n bá gbọ́ ọmọ obìnrin wọn lọ́mọ ọ̀dọ̀ ká tó wí ká tó fọ̀ ó ti di ìyàwó tó bá sì di ìyàwó òun ti di mùsùlùmí gbogbo ọmọ tó bí ó di mùsùlùmí wọ́n fi ọrọ̀ ajé àti ìbùkún wọ́n fi ń jèrè ọkàn fúnra wọn àwọn ará Kútọ̀nù wọ́n sì fẹ́ràn ẹlẹ́dẹ̀ púpọ̀ bọ́bára màálù kan wọ́n lè rẹ́ ẹlẹ́dẹ̀ méjì àwọn èèyàn wa náà fẹ́ ṣiṣẹ́ ẹlẹ́dẹ̀ ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé tí wọ́n bá ti ń sin ẹlẹ́dẹ̀ gbogbo ẹnikẹ́ni tó bá ń sin ẹlẹ́dẹ̀ ó ti di èèwọ̀ wọ́n á sá fún wọn á ní kó má súnmọ́ òre wọn bí a bá ṣe ń sin ẹlẹ́dẹ̀ tí a ń pa owó wọlé là ń pa àlè lé àwọn ọmọ wa pé wọn ò gbọdọ̀ fún wọn ṣọmọ ọ̀dọ̀ ṣé mọ̀ pé ó di méjì báyìí ẹ ṣe nítorí ẹ̀ ni wọ́n ṣe fẹ́ dá ilé iṣẹ́ ibi tí a ti máa sin ẹlẹ́dẹ̀ cooperative ni wọ́n máa dálẹ̀ kí ṣe pé wọ́n kàn fẹ́ fún wọn lówó wọ́n á gbówó kalẹ̀ wọ́n á dá ilé iṣẹ́ yẹn lẹ̀ wọ́n á máa ṣiṣẹ́ yẹn wọ́n á máa dáwó yẹn padà díẹ̀díẹ̀ ara iṣẹ́ tó wà níwájú wọn láti ṣe lọ́dún yìí á sì ṣeé ṣe lórúkọ Jésù Kristi èmi wà nínú ẹni tó lù wá máa lò lórúkọ Jésù Kristi ẹ ṣeun ọ̀rọ̀ Ọlọ́run wa ní òwúrọ̀ yìí ó dó lórí ẹ̀mí ìránṣẹ́ the spirit of servanthood ẹ̀mí ìránṣẹ́ ìwé Àìsáyà orí 42 ẹsẹ̀ ìkíní ìkejì ìkẹta àti ìkẹrin ni wọ́n kà fún wa ẹ jẹ́ á fi sùúrù gbọ́ bí wọ́n ṣe kà ẹ̀mí ìránṣẹ́ ẹ̀mí tó bá ń gbénú ènìyàn ló ń darí ènìyàn ẹ̀mí olè a máa mú kéèyàn jalè ẹ̀mí irọ́ a máa jẹ́ kí irọ́ kó rọrùn fún yàn láti pa ẹni tó bá lẹ́mìí irọ́ tó bá parọ́ kẹ́ tó ja ẹ̀ ṣe díẹ̀ hallelujah ẹ̀mí ni ẹ̀mí ìránṣẹ́ Isaiah 42 verse 1-4. wo ìránṣẹ́ mi. wo ìránṣẹ́ mi. ẹni tí mo gbèrò. ẹni tí mo gbèrò. ó ti kọ́kọ́ pe orúkọ ẹ̀ náà ó sọ ààyè ibi tó fi sí wo ìránṣẹ́ mi
ẹ̀mí tí mo gbéró number one. àyànfẹ́ mi. ẹni tí mo yàn fẹ́. ẹni tí inú mi dùn sí. inú mi dùn sí. mo ti fi ẹ̀mí mi fún un. nítorí pé ó pè ní ìránṣẹ́ kẹ́jú mọ̀ pé ẹ̀mí ìránṣẹ́ ló fi fún. ẹ̀mí ìránṣẹ́ wọ́n ń fi fúnni ni. ẹni tó bá jọ̀wọ́ ara ẹ̀ tó yọ̀ǹda ọkàn ìlọ́rọ̀rùn fún wọn kì í fi tipátipá fún yàn. tọ́lọ́run ó ní èmi dúró lókun àyà ọkàn rẹ mò ń kànkùn. bó o bá jẹ́ sí fún mi èmi á wọlé èmi ò sì bá ọ jẹ. ọlọ́run kì í ṣolè kì í jálẹ̀kùn bó o bá ṣe fún ni. ó ní èmi fún ọ ní ẹ̀mí mi. yes. òun ó mú ìdájọ́ wá fún àwọn kèfèrí. tí o bá gbẹ ẹ̀mí yìí màá wá fi ẹ́ sórí àléfà tí o lè aláṣẹ. wọ́n yọ̀ǹda ìlú Egypt lápapọ̀ pátápátá fún Joseph ni nítorí ó gba ẹ̀mí ìránṣẹ́. ṣe ni ọba náà sọ wípé máa ṣàkóso gbogbo ìlú yìí kó tó ṣe onídàájọ́ òun láti gba ẹ̀mí ìránṣẹ́. òun kì yóò kígbe. kì yóò kígbe kì í ṣe publicity kì í pariwo ara ẹ̀. ẹ rí pé ẹni tó bá lẹ́mí ìránṣẹ́ kì í gbéraga. ẹ máa rí ibi iṣẹ́ ṣá ni. tíṣẹ́ kan bá sílẹ̀ ní church ó ti sáré sí ó ti ṣe. kì í gbéraga kì í pariwo ara ẹ̀. ọlọ́run ló ń polongo ẹni tó lẹ́mí ìránṣẹ́ nínú. ẹ̀mí ìránṣẹ́ ló wà nínú Dáníẹ́lì. bíbélì sọ pé aya ọba sì mú orúkọ ẹ̀ lọ sí ààfin ọba ó ní kábíyèsí ẹnìkan wà nínú rẹ̀ nínú ẹni tí ẹ̀mí ọlọ́run ń gbé. ẹ ní láti polongo ara yín tẹ́ bá dẹ́mi ìránṣẹ́. ọlọ́run ló máa kó kìkì ènìyàn kò sí oyè advertisement kan tó yan sí. wọ́n gbá bọ́ọ̀lù kan tí wọ́n ń pè ní bowl Super Bowl. ìṣẹ́jú kan tí ẹ bá ṣe advertisement ní Super Bowl is over $10,000 $10,000 kẹ bóyá ní tó bá quarter of a million ìṣẹ́jú kan 1 million ìṣẹ́jú kan. ṣùgbọ́n tí ọlọ́run bá kéde ènìyàn Super Bowl kéré. ó ní ẹni tó bá ní ẹ̀mí ìránṣẹ́ nú kì í pariwo kì í kó kìkì ara ẹ̀ ọlọ́run fúnra ẹ̀ ló ń polongo ẹ̀. yes ma. bẹ́ẹ̀ ni kì yóò jẹ́ kí a gbọ́ ohùn rẹ̀ ní ìgboro. iye fífọ́ ni òun kì yóò ṣe. òwú tí ń ru èéfín ni òun kì yóò pa. yóò mú ìdájọ́ wá sí òtítọ́. ìṣèkò mi nítorí àkókò. bíbélì sọ pé ó ní ká gbìyànjú kí a má ṣe di onílọ́ra ṣùgbọ́n aláfarawé àwọn ẹni tí ó fi ìgbàgbọ́ àti sùúrù gba ìlérí náà. ká ṣe aláfarawé ẹjá kíyèsí àwọn díẹ̀ nínú àwọn tó lẹ́mìí ìránṣẹ́ nínú àti èrè tó tẹ̀lé nínú bíbélì. ó ní ká ṣe àfarawé wọn. ìkan nínú ẹni tí a fẹ́ wò ní Kristi olùgbàlà wa ẹni tó wá sáyé tó wá kú káwa bàá lè yè. ó fi àpẹẹrẹ lélẹ̀ fún wa pé ká jọ̀wọ́ ara wa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. bó bá ní ẹ̀mí kan tó jẹ wá lógún tó yẹ ká gbàdúrà fún jù ní ẹ̀mí ìránṣẹ́. ìwé Fílípì orí 2 ẹsẹ̀ 5 títí dé ẹsẹ̀ 8 Philippians chapter 2 verse 5 to 8. Jesus Christ placed himself as a template for us to follow. He allowed the spirit of servanthood to overwhelm him. Jésù Kristi àpẹẹrẹ àkọ́kọ́ nìyí. Yes. ẹ ní èrò yìí nínú yín. ẹ ní èrò yìí nínú yín. èyí tí ó wà pẹ̀lú nínú Kristi. èyí tó wà pẹ̀lú nínú Kristi Jésù àpẹẹrẹ àkọ́kọ́ fún wa. ẹni tí ó tilẹ̀ jẹ́ àwòrán Ọlọ́run tí kò kà á sí ìwọra láti bá Ọlọ́run dọ́gba. ṣùgbọ́n ó bọ́ ògo rẹ̀ sílẹ̀. ó bọ́ ògo rẹ̀ sílẹ̀. ó sì mú àwọ̀ ìránṣẹ́. ó mú àwọ̀ ìránṣẹ́ ó gbé wọ̀. a sì ṣe é ní àwòrán ènìyàn. nígbà tí a sì ti rí ní ìrí ènìyàn ó rẹ ara rẹ̀ sílẹ̀ ó sì tẹríba títí dé ojú ikú àní ikú orí àgbélébùú. ẹ ṣe àpẹẹrẹ àkọ́kọ́ nìyí. èrè tó sì tẹ̀lé gbogbo wa lámọ̀ ní orúkọ Jésù Kristi ni wọ́n ní kí gbogbo eékún kó wólẹ̀ gbogbo agbára tó wà nínú sọ́mọ̀ ètò wà lórí ilẹ̀ ètò wà nísàlẹ̀ ilẹ̀ kó wólẹ̀. Ọlọ́run dé ládé ó sì fi ṣe aláṣẹ lórí gbogbo ayé. ó wá sọ pé bí bàbá ṣe rán mi bẹ́ẹ̀ gẹ́ẹ́ lèmi náà rán yín náà pẹ̀lú. ẹ̀mí ìránṣẹ́ ẹ̀mí ni. àpẹẹrẹ kejì ni Dáníẹ́lì ni Dáfídì ní àpẹẹrẹ kejì Psalm 89 verse 20
Psalm 89 verse 20 ó ní ká ṣe àfarawé àwọn tó fi sùúrù tí wọ́n fi gba èrè náà tí wọ́n fi gba ìlérí náà. Ọlọ́run ti ṣèlérí láti sọ wá di ńlá ṣùgbọ́n ó fi condition sí. Ó ṣèlérí láti fà wá sókè ṣùgbọ́n ní ká kíyèsí ohun táwọn yẹn ṣe tí wọ́n fi tẹ́mi ò fi fà wọ́n sókè. Ẹ̀yin náà ṣe pẹ̀lú ẹgbẹ́ mi ìránṣẹ́. Yes. Èmi ti rí Dáfídì. Èmi ti rí Dáfídì. Ìránṣẹ́ mi. Jẹ́ gbọ́n nǹkan tó rí. Mo rí Dáfídì. Qualification ẹ̀ ni pé ìránṣẹ́ mi ní í ṣe. Òróró mi mímọ́ ni mo ti ta sílé orí. Kó tó gba òróró wọ́n wo ọkàn ẹ̀ wọ́n rí i pé lóòótọ́ ìránṣẹ́ ni kò gbéraga. Àwọn tó fẹ́ joyè wọ́n wọ agbádá. Àwọn tó fẹ́ joyè wọ́n tò wọ́n lọ́wọ́ ọ̀wọ́. Àwọn yẹn fẹ́ joyè ní Dáfídì ò wá oyè iṣẹ́ ló ń wá. Olúwa ni mo ti rí níbi tó ti ń ṣiṣẹ́. Àwọn tí yóò joyè tí yóò jọba màá rí ọkàn wọn. Ọkàn ìránṣẹ́ lèmi Olúwa ń fà lọ síbi àyè ńlá. Ẹja sílẹ̀ kan ọkàn wa sílẹ̀ kó fún wa ní ẹ̀mí ìránṣẹ́ yìí. Hallelujah. Dáfídì kan náà ẹja wo Psalm 78 verse 70. Psalm 78 verse 70 ẹ wo bí tó ti lọ pè wá. Ẹ̀rù tọ́lọ́run ti lọ pe Dáfídì wá 78 verse 70 Psalm. Ó sì yan Dáfídì ìránṣẹ́ rẹ̀. Ó sì yan Dáfídì ìránṣẹ́ rẹ̀ wọ́n pa iṣẹ́ mọ̀ pé nígbà tí wọ́n ní kán lọ yan ọba wọ́n ní lọ yan ọba ọ̀kan nínú àwọn ọmọ Jésè mo fẹ́ fi jọba. Qualification wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe pa aláṣẹ ni pé ó ní láti jẹ́ ọmọ Jésè. Ọlọ́run wá kíyèsí pé àwọn ọmọ Jésè pọ̀ ó wá ní lórí òṣùwọ̀n tèmi ìránṣẹ́ nínú wọn ni mo máa yàn láti fi jẹ jọba. Yes, ẹgbẹ́ láti bẹ̀rẹ̀ wá. Ó sì yan Dáfídì ìránṣẹ́ rẹ̀. Ó sì mú un kúrò láti inú agbo ọ̀dọ́ àgùntàn. Ó mú jáde kúrò nínú agbo ọ̀dọ́ àgùntàn. Ibi tí wọ́n ti mú Dáfídì kò yẹ kó ẹ pé bẹ́ẹ̀ ni wọ́n ti máa mú ọba ṣùgbọ́n Ọlọ́run wo ọkàn. 1 Samuel chapter 16 verse 11 through 13. Dáfídì àwa kíyèsí Joshua tàbá kíyèsí Joshua máa sọ àpẹẹrẹ tèmi náà díẹ̀ àwa gbàdúrà fún ẹ̀mí ìránṣẹ́ yìí. Kò sí nǹkan tó rọrùn ju pé kéèyàn lẹ́mìí yẹn lọ. Tó bá lẹ́mìí ìránṣẹ́ iṣẹ́ Olúwa kì í súyàn ṣe. Tó bá lẹ́mìí ìránṣẹ́ kò sí ohun tẹ́nìkan lè sọ kì í dà wọ́n láàmú. Ṣùgbọ́n tí ò bá tí ì ṣe débi kó sọ pé ṣóun nìkan ló wà ń bẹ ni a ò tí ì ṣe nǹkan kan. Ayé láti sọ bẹ́ẹ̀ wọ́n ń pe àwọn kan ní fanatic. À á ṣe débi kó máa gbẹ̀ ní fanatic. Ìgbà yẹn ló yẹ ṣe ń ṣiṣẹ́ Olúwa. Ẹni tó bá gbẹ ẹ̀mí ìránṣẹ́ ó máa ń wà focus ohun tó ń ṣe ló ń tẹjú mọ́. Wọ́n ní tí wọ́n lè fi Yorùbá ṣe sìnkan réèyàn ni èmi ò mọ ẹni tó rán mi jẹ́lẹ̀ ní èmi ń ṣe tiẹ̀ ó ti tán bìrìmọ̀ ẹlẹ́yìn bí òléyìn kémi ṣáà ti ṣe tiẹ̀ òun tó kù ti lọ́wọ́ láti kọ́ àwọn èèyàn wa ó ṣáà dúrà ń gbà èmi ò mọ ó ṣáà ní kí n ṣáà gbàdúrà lédè Yorùbá ṣé ta lè sọ òyìnbó ni rárá mo lè sọ òyìnbó díẹ̀ yes ma. Samuel sì bi Jésè léèrè pé gbogbo àwọn ọmọ rẹ ni ó wà níhìn bí òun sì dáhùn wípé àbíkẹ́yìn wọn ni ó kù sáwò ó ń ṣọ́ àgùntàn. Samuel wí fún Jésè pé ránṣẹ́ kí o sì mú wá nítorí pé àwa kì yóò jókòó títí òun yóò fi dé yìí. Ó sì ránṣẹ́ sí i ó sì mú wá òun sì jẹ́ ẹni pupa tí ó lẹ́wà lójú ó sì dára láti máa wò. Olúwa sì wí fún un pé dìde kí o sì fi òróró sà á lé àmì nítorí pé òun náà ni èyí. Ẹ ṣé jẹ́ kí wọ́n pè mí sórí aago jẹ́ kí wọ́n pè mí sórí aago fi fọ́tò mi àwọn tó máa ràn mí lọ́wọ́ jẹ́ kí wọ́n pè mí sórí aago. Wọ́n fi fọ́tò hàn àwọn ogun ọ̀run wọ́n ní ẹ lọ pè wá ó ní àwa kì yóò jókòó títí yóò fi dé. Èyí tó yà mí lẹ́nu pé nígbà tí wọ́n tún ta òróró ọba ilé lórí tán ó tún padà lọ sínú agbo ẹran ó ń ṣiṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ tí òtún rẹ̀ dórí ẹ̀ Bíbélì sọ pé ẹ̀mí Ọlọ́run sì kúrò nínú Sọ́ọ̀lù ẹ̀mí tó sọ dọba ó ti kúrò nínú ẹ̀. Ṣùgbọ́n ohun tó yà mí lẹ́nu pé nígbà tí wọ́n tún fẹ́ pe ẹni tó máa kọrin fún Sọ́ọ̀lù ní ààfin Dáfídì ni wọ́n lọ pè ẹ mọ nǹkan tí Sọ́ọ̀lù sọ ó ní ẹ lọ bá mi pé ọmọ Jésè wá láàrin agbo ẹran tó wà tó ẹ pẹ́ lómìnira ni wọ́n ti ta ọ̀rọ̀ ọba lé mi lórí kí ló tún kù ọba ìkó lórí àlééfà fún mi rárá ó tún lọ ó tẹríba Sọ́ọ̀lù tún rán káàkiri ó sì ń jíṣẹ́
ó ní mo ti gba òróró ṣùgbọ́n àkókò àti dórí àléfà máa dúró de ìgbà Ọlọ́run hallelujah. Joshua ní àpẹẹrẹ ìkẹta bíbélì sọ wípé nínú ìwé Joshua orí kìíní ẹsẹ̀ kìíní ó ní bọ̀ìbọ̀ì ni Joshua fún Mósè ó ní ẹ̀mí ìránṣẹ́ nínú ẹ̀ ó tẹríba ó ń ṣiṣẹ́ pẹ̀lú Mósè nígbà tó Ọlọ́run máa ní tó fẹ́ yan ẹni tí Mósè yóò fi àléfà àṣẹ ìtọ́ni àti ìdarí Ísírẹ́lì lọ́wọ́ ó ní lọ mú ọmọ Joshua ọmọ Núnì Joshua chapter 1 verse 1. ó sì ṣe lẹ́yìn ikú Mósè ìránṣẹ́ Olúwa ni Olúwa sọ fún Joshua ọmọ Núnì ìránṣẹ́ Mósè. Ẹ̀mí ìránṣẹ́ ló wà nínú ẹ̀ lọ́wọ́ sọ pé kó lọ pè wá jáde wá kì í ṣẹ̀mí agbéraga kì í ṣẹ̀mí there's no entitlement in title. Ẹ má bá yàn du oyè ẹ̀yin ẹ̀ ṣiṣẹ́ Olúwa iye tó bá kàn yín á fún wa hallelujah. Nígbà tí mo ti dàgbà tí mo ti ń ṣe member building committee mi ò ti brother ni mí ẹ má tí ìfiṣẹ́ yẹn lé mi lọ́wọ́ ní gbogbo ara máa fi ṣe gbogbo owó tí mo ní máa dàlé lórí. Ó kù bí ọ̀sẹ̀ kan tí a fẹ́ ṣe district rally the first of its kind ní Maiduguri wọ́n ti ká òrìlé ilé àròkọ bóyá à lè rúfẹ̀ ọ̀sẹ̀ kan ló kú àmàtí rúf àwọn bàbá ń bọ̀ láti Kánò láti wá ṣe rally fún wa district rally ìgbà àkọ́kọ́ ní Maiduguri mo ní ẹ ti ṣe mistake tẹ fún mi ṣe chairman building committee a parí ilé yìí kan tó bá gbà ló máa bẹ̀ sí kọ́lẹ̀ kúnkún ẹ mọ owó ẹ jáde àṣírí wọn gbọ́dọ̀ tú and they complete everything as a brother. Nígbà tí mo dàgbà iṣẹ́ àkọ́kọ́ tí wọ́n kọ́ ṣe wọ́n rán wa jáde kí n kó àwọn ọ̀dọ́ lọ ká lọ dá ìjọ́lẹ̀ níbi kan tí wọ́n pè ní ọba wọlé mímọ́ kó wò mí gbogbo ayé kò sí rọ́ọ̀bẹ̀ ní ọba wọlé a lọ ìgbà àkọ́kọ́ tí a máa ṣe sí lábẹ́ ní ọba wọlé abẹ́ igi la ti ṣe sí òjò pa dẹ́ndẹ́ sí wa lára ṣùgbọ́n àṣẹ kí nígbà tí a bá máa fi oṣù mẹ́ta yóò máa dúró oṣù kẹta àti ralẹ̀ àti kọ́ church a ṣe ìpìlẹ̀ mission house lọ́wọ́ ni wọ́n transfer mi ọ̀sẹ̀ tó tẹ̀lé ni wọ́n máa jẹ presiding elder àwọn èèyàn dìde kò yẹ kó níbẹ̀ ẹni tó ti ṣe ẹbẹ̀ ọwọ́ tó ṣẹ́gun sí ló máa jẹ mo ní mo ti ṣẹ́gun sí mi màá lọ jẹ́ ní headquarters hallelujah èmi mi ò sí nídìí ọ̀tẹ̀ iṣẹ́ ni mo wá ṣe ẹbí tó yẹ lẹ̀ lóòótọ́ wọ́n ti gbé mi kúrò ní headquarters ẹjọ́ gbé wá síbẹ̀ padà ni wọ́n fi ṣe presiding elder lónìí èmi ti di pastor ó yìí wà ní presiding elder kì í ṣe pé kò fẹ́ ọlọ́run òpin ṣiṣẹ́ pastor ni o rárá ọkùnrin bẹ́ẹ̀ nígbà tí mo padà tí wọ́n joyè tán wọ́n tún wá ní kí n tún lọ sí tìbòmíì wọ́n rán mi lọ sí ibì kan tí a ń pè ní Àjíbọ̀sẹ̀ wọ́n ní àwọn tọ́ọ̀gì ń dà wá láàmú wọ́n fẹ́ gbalẹ̀ wa lásìkò sí ọlọ́run ti jogún ilẹ̀ náà fún wa ibẹ̀ ti di district center nísìn ọkùnrin bẹ́ẹ̀ wọ́n ní kí n lọ sí Maidan àti lọ síbẹ̀ àwọn Gàmbàrí ló ń ṣiṣẹ́ mbẹ̀ ló ń kó mìíràn mbẹ̀ wọ́n ní tó kú mo gbé dé Haúsá ẹ̀ ń gbọ́ bí mo ṣe ń káàkiri ẹ̀ kò sọ̀rọ̀ òye mbẹ̀ ọ̀rọ̀ iṣẹ́ ni ṣùgbọ́n tó ń dùn mọ́ mi ni pé bí mo ṣe ń ṣe lọ́lọ́run ṣe tèmi when God's concern becomes your concern he takes over your own concern èmi ò tiẹ̀ gbọ́dọ̀ nípa báwọn ni wọ́n ṣe ń jẹ bọ́ ṣe ń mu wàhálà tiẹ̀ ni èmi ń bójútó ṣe ẹ̀ tí abójútó tèmi àwọn ọmọ mi ń ṣe dáadáa ìyàwó mi ń ṣe dáadáa kò sí àìsàn àlọ́sọ́sìpìtù hallelujah ẹ fààyè lẹ̀ fún ọkàn ìránṣẹ́ ó pé hallelujah nígbà tí mo dé bíbáyìí mo dé synod mo láwọn ẹlẹ́rìí díẹ̀ bíbáyìí building committee mo ní ó gbọ́ àwọn ṣe ń ṣe kò gẹ́ building báyìí ṣá ẹlòmíì tí wọ́n bá sọ̀rọ̀ building asako onújọ yẹn wọ́n ti dé àti fẹ́ kọ́lé tí ó bá kọ́lé gbèsè ló fẹ́ kọ́ ni àṣẹ building committee olúwa bá wa gbèsè ilé wa dúró pankoro landa sí gbogbo àyíká gravel ló wà láyìíká church mo ní kí ló dé aláti dọ̀dà sí bíbá yìí bí mo ti sọ lóòótọ́ ọlọ́run dẹ̀ gbọ́ àdúrà ní ọjọ́ yẹn ọ̀sẹ̀ tó tẹ̀lé làwọn méje wá bá mi lé wọ́n ní bàbá fẹ́ gbowó sílẹ̀ afẹ́ fi dọ̀dà ó wà ń bẹ́ẹ̀ lọ́wọ́ synod mo ń sọ aláfẹ́fẹ́ gbogbo èèyàn rí wọ́n ní èmi kọ́ ni owó mi kọ́ ni mo fi ṣe oṣù bá àwọn tó trust pé ọlọ́run á ṣe wọ́n wá méje ni wọ́n mi ò fẹ́ dárúkọ wọn tó mi ò láṣà àti dárúkọ wọn ṣùgbọ́n olúwa lòun wọ́n ní owó ti wà nílẹ̀ láti dọ̀dà fẹ́ dọ̀dà sáyíká chọ́ọ̀chì olúwa sì ṣe dọ̀dà sí gbogbo ẹ̀ àtúfà àlà sí. ẹ fààyè lẹ̀ fún ọlọ́run láti ṣiṣẹ́ ẹni tó bá jọ owó yín kò mú àṣírí ìṣerere yín ni àṣírí tó wà ń bẹ̀ ni wípé
bí ẹ bá ti ṣí ọkàn yín sílẹ̀ fún Ọlọ́run láti lò bí ìránṣẹ́ á wá máa deal pẹ̀lú yín pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìbùkún. ẹ wá di bí Ísákì, orílẹ̀-èdè á máa jowú yín. Kò tí ì tó, ó ní I will make you the light of the world. Kì í ṣe ìmọ́lẹ̀ kọ̀rọ̀ yàrá wa, mi òkìkí Ọlọ́run ò tí ì kàn tó. Tí plane bá ṣe tó wo plane bá dé àárà àbí fáwálé àrà kọ́tẹ́ẹ̀kì pé kọ́tẹ́ tó bá gbé lẹ̀ máa gùn. Ariwo tí wọ́n bá gbà kan pa wàhálà tí wọ́n nìyẹn. Èmi ni mo mà sí pé mo ti fọkàn mi lẹ́fọ́ Ọlọ́run láti ṣe. Hallelujah. Gbé chẹ́ẹ̀kì yẹn jáde. Hallelujah. Kí ni nǹkan tó ń fara hàn nínú ayé ẹni tí ó ń ṣiṣẹ́ tó bá fa ayé ẹ lẹ̀ fún Ọlọ́run láti lò bí ìránṣẹ́? Àkọ́kọ́, a máa ṣiṣẹ́ yẹn láìsí ìnira rárá. A kàn rọ̀ Ọlọ́run ni, a máa ṣe láìsí ìnira. Èkejì, ẹ jẹ́ ká wo kí ni ìwé Psalm sọ, Psalm 40 verse 8. Tẹnikẹ́ni tó bá ti fi ọkàn ẹ lẹ̀ fọ́lọ́run láti lò bí ìránṣẹ́, irú àwọn tó ń ṣe baptism yẹn nìsín abadabasi discipleship class tán, wọ́n ti di ọmọlẹ́yìn Jésù Kristi. Wọ́n fẹ́ wọ́n kọ̀ wọ́n á wá ṣẹ́pá sí sẹ́sẹ̀ láti ṣe Olúwa. Kò sẹ́ni tó ń joyè láì jẹ́ pé èmi ò nífẹ̀ẹ́ nìkan joyè tí mi ò disciple. Àkọ́kọ́, ẹ gba ọ̀rọ̀ Ọlọ́run síbí, memory nìyẹn. Ọ̀rọ̀ Ọlọ́run wá wá jinlẹ̀ lára yín débi pé á sọ̀kalẹ̀ sí ọkàn yín. Ìgbà yẹn ni ti fi ọkàn yín fún ọ̀rọ̀ Ọlọ́run láti darí. Ìgbà yẹn ni wọ́n máa fi oyè léèyàn lọ́wọ́. The word of God must first get into your head, take over your heart before God use your hand. Head, heart, hand. Tí ẹ bá gbóyè fẹ́yàn tí ò ní ọ̀rọ̀ Ọlọ́run lọ́kàn, á ṣìlò. Nígbà tí Ọlọ́run àṣì mistake kan tó Ọlọ́run ṣe, Ọlọ́run kì í ṣe mistake o. Ó fi Sọ́ọ̀lù joyè. Kò fún Sọ́ọ̀lù láàyè láti gba ọkàn ìránṣẹ́. Bíbélì sọ, ó ní Olúwa sọ pé mo sì kábàámọ̀ pé mo fi Sọ́ọ̀lù joyè. Kò ní ọkàn ìránṣẹ́ nínú ẹ̀ ló fi jẹ́ pé ńgbà tí wọ́n fẹ́ yan ọba míì, ó ní màá wá ẹni tó ti fààyè lẹ̀ fún ọkàn tí ọkàn ìránṣẹ́ tó wà nínú ayé ẹ̀. Dáfídì ní ó ní màá kú tí kìnìún kan bá máa fọ ọkàn àwọn àgùntàn yìí, ṣóun ló ní wọ́n ni, òun kọ́ ló ní wọ́n. Kì í ṣe pé mo ń fi ń ṣègbéraga tẹ́lẹ̀ kọ̀ọ̀kan ní ìṣe tí Trump ń halẹ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ àìsàn ni pé kò gbọ́dọ̀ fọwọ́ kọ̀ọ̀kan ní àwọn èèyàn mi. No! Kí ni ayọ̀ ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n ní blue passport tí wọ́n dẹ̀ gbé mẹ́mbà ẹ̀kan tó ń lọ detain? Níjọ́ convention the Apostolic Church, aago mẹ́rin ni mo ti kúrò nígbà tí mo gbọ́ ọ̀kan ẹnìkan detain kí ni? Ajọ́ máa wọnú detention ni. Nígbà tí a débẹ̀ lọ́ọ̀yà ní àti ẹ̀ṣẹ̀ tí a ti tì wá pé torúkọ ò bá tí wọnú ìwé wọn ní tí wọ́n lé. Àgbàjáde mo fi jọ bàbá mi Dáfídì ni. Kìnìún kan wá fọ ọkàn àgùntàn tó fi sí ìké àmì. Rárá o, nǹkan tó ń pè ní iṣẹ́ ìránṣẹ́ nìyẹn. Ẹ jẹ́ àgbáradì kì í ṣe pásítọ̀ nìkan ṣo. Ibi tó ń fi ẹ́ sí àwọn làwọn kan ra vacuum cleaner. Mo bẹ̀ wọ́n, mo ní ẹ jẹ́ kí n lọ ra wọ́n ní bàbá ìfilẹ̀ fún wa. Ọmọ mi tó wà nídìí ẹ̀rọ yẹn gbogbo pépà tí a ń print, mo ní jẹ́ kí n sanwó níra. Ọlọ́run máa ẹ ti fún mi sí ìjáàjẹ̀ ní gbogbo àìní ẹ̀ máa bá pàdé. Àwọn ọkọ àyà gbogbo ìgbà tí wọ́n ṣe practice, wọ́n ń sọ́njẹ fúnra wọn ni wọ́n ń bọ́ra wọn ni. Níjọ́ kan mo ní ẹ jẹ́ ká wọ́n ní rárá ẹ fi yẹn lẹ̀ fún wa. Ẹ̀mí ìránṣẹ́ nìyẹn ẹ̀ ń kà mọ́ mi 48. Inú mi dùn láti ṣe ìfẹ́ rẹ Ọlọ́run mi, nítòótọ́ òfin rẹ ń bẹ ilé àyà. Ẹni tó bá lẹ́mí ìránṣẹ́ nìyẹn. Inú àádùn kò sí kíkún bẹ́ẹ̀. Wọ́n tún ti dé o, wọ́n tún ní ká ti tẹ̀lé bẹ́ẹ̀ ká lọ gbálẹ̀. Bí a ti ń clocking wọn ò ń bẹ̀ wá ká tó débẹ̀. A máa ń débẹ̀ ṣíwájú time ní calm. Tẹ́ bá léèyàn tó ń sáré gìrìgìrì tó jáná, ó níbi tó ń lọ. Ṣùgbọ́n church ò sí níbẹ̀. A máa ń sáré kádé báńkì kí báńkì tó close. A sáré jáde kúrò ní church kí church tó close. Hallelujah. Ẹ já fààyè lẹ́fẹ̀ẹ́ mi ìránṣẹ́. Èrè wà ń bẹ o, èrè wà ń bẹ púpọ̀. Ara èrè tó wà ń bẹ ní Matthew chapter 25 verse 23. Ara èrè tó wà nínú ẹ̀mí yẹn, tó wà nínú iṣẹ́ ìránṣẹ́, ẹni tó bá fààyè lẹ̀ fún ọkàn ìránṣẹ́. Matthew 25:23. Matthew 25:23. Olúwa rẹ̀ sì wí fún un pé ó ṣeun ìwọ ọmọ ọ̀dọ̀ rere àti olóòótọ́. Ìwọ ṣe olóòótọ́ nínú ohun díẹ̀, èmi yóò sì mú ọ ṣe olórí ohun púpọ̀.
ìwọ bọ́ sínú ayọ̀ olúwa rẹ. ohun tí ó fọ̀ sí wa nìyẹn tí a bá rí Kristi. Bishop kan ni wọ́n kí káàbọ̀ sínú ìjọba Ọlọ́run. General overseer kọ́ mo rí àwọn ìwé ìkíni tí àwọn èèyàn fi ṣe pẹpẹ yìí wọ́n ní general overseer ok ẹ bá pè bẹ́ẹ̀ nítorí pé mi ò tí ì define position mi ni general overseer kọ́ ni wọ́n fi ń débẹ̀. ó ní tí o bá débẹ̀ tí o ṣiṣẹ́ ìránṣẹ́ tí o ní ọkàn ìránṣẹ́ láti ayé Olúwa sọ pé káàbọ̀ ìwọ ọmọ ọ̀dọ̀ tájú tọ́lọ̀ fún gbogbo wa nìyẹn oyè tọ́lọ̀ fún gbogbo wa jẹ́ nìyẹn ṣùgbọ́n kó tó pè é lọ́mọ ọ̀dọ̀ lọ́run á pè é lọ́mọ ọ̀dọ̀ láyé ṣé ìwọ ń ṣọmọ ọ̀dọ̀ Ọlọ́run bí tí ó bá di jọ tí àǹfààní bá ti wà fún mi táwọn olórí bá fún mi láàyè láti ti wàásù àwa lọ ìpele tó tẹ̀lé àtúnṣọ ṣùgbọ́n ìpele ìránṣẹ́ láwà yìí. Ọba wà lórí àlééfà ẹni tọ́lọ́run fẹ́ fi jọba ó rìn káàkiri inú gbó ń tọ́jú àwọn àgùntàn ó ní kankan ní òní pẹ̀lú bójémi náà lọ́lọ́run màá láìkẹ́ ẹni tó dúró tó ní àgùntàn ò gbọ́dọ̀ kú mọ́ òun lọ́wọ́ bí n bá fi ṣe orí Ísírẹ́lì ogun ò lè kó Ísírẹ́lì abájọ tó fi dé àfonífojì ẹ̀là tó ní báwo ni ọkùnrin aláìkọlà yìí ṣe máa tẹ́ḿbẹ́lú ọba ogun Ọlọ́run Ísírẹ́lì ká má rí kàkà bẹ́ẹ̀ máa kú ẹja dìde ẹnu ara wa la máa fi gbàdúrà o. Mo fi gbogbo rẹ̀ fún Jésù bàtà láìkú kan. Ó wá fẹ́ wọ́n sí gbẹ́kẹ̀lé, ó wá lọ́dọ̀ rẹ̀ títí. Fún ẹ̀mí ìránṣẹ́ ìwé Jòhánù orí 5 ẹsẹ̀ 30 ẹni tó bá ti ṣe ọkàn ẹ̀ pé Olúwa fún mi ní ẹ̀mí ìránṣẹ́ John chapter 5 verse 20 kò ní ìpinnu kankan jù t'Ọlọ́run John chapter 5 verse 30. Èmi kò lè ṣe nǹkan fúnra mi. èmi kò lè ṣe nǹkan fúnra mi. Bí mo ti ń gbọ́. Mò ń dájọ́. Ni mò ń dájọ́. Òdodo sì ni ìdájọ́ mi. Nítorí èmi kò wá ìfẹ́ tèmi tìkára mi. Mi ò ní timetable. Ibi tí iṣẹ́ Olúwa bá bá mi ni mo ti máa ṣe. Tó bá bá mi lórí couch màá ṣe oorun akùnrin màá sùn màá tún jí màá tún resume síbẹ̀ nítorí kíni. Bí kò ṣe ìfẹ́ ti bàbá mi ẹni tí ó rán mi. Ẹ ṣe 1 Corinthians chapter 4 verse 7. Àwa kan àwa fi gbàdúrà mo fẹ́ ká fi tara gbàdúrà yìí ni Ọlọ́run kì í jálẹ̀kùn tí ẹ bá ti ṣí àwọlé àjọba until you enthrone God in your heart he will not enthrone you on the earth. Only certified servant qualified to rule. 1 Corinthians. Nítorí ta ló mú ọ yàtọ̀. 4:7. Nítorí ta ló mú ọ yàtọ̀ kí ni ìwọ sì ní tí ìwọ kò tí gbà. Ǹjẹ́ bí ìwọ bá sì ti gbà. Tí ìwọ bá sì ti gbà. Èyí á ti ṣe tí ìwọ fi ń halẹ̀. Ṣògo lórí ẹ̀. Bí ẹni pé ìwọ kò gbà. Ẹ gbọ́ kí la ní bó bá lẹ́wà Ọlọ́run ló fún ẹ bí bá lówó Ọlọ́run ló fún ẹ wọ́n ní ó mọ̀rọ̀ gbé kalẹ̀ ìwọ ló ní ni ó ní kí la wá ń ṣògo nú ẹ̀ fún ẹja fi ìrẹ̀lẹ̀ ọkàn ká fi jọ̀wọ́ ẹ̀ fọ́ Ọlọ́run báyìí máa lò mí Olúwa àdúrà.
ní orúkọ Jésù Kristi Olúwa wa. Lọ́wọ́ ẹni tí ire gbogbo ń ṣàn, lọ́wọ́ ẹni tí agbára wà, ọba tó sì ní kọ́kọ́rọ́ kan gbogbo. Àyàn fọ̀rọ̀ tí a gbọ́ lówùrọ̀ yìí, à ń bẹ̀ ọ́ pé kó ràn wá lọ́wọ́ kí o darí ìfẹ́ ọkàn wa sí ìṣiṣẹ́ fún ìwọ Kristi láti fún wa ní ẹ̀mí ìránṣẹ́ èyí tí ń ṣiṣẹ́ láì kò bójú wẹ̀yìn. Nírètí pé lọ́dọ̀ rẹ a ó gba èrè ẹ̀mí báyìí lórúkọ Jésù lọ́tun olùwàjò wọ iná wa sí lórúkọ Jésù olùwàjò wọ iná wa. Dáfídì ní dáyà tó sínú mi, à ń fẹ́ kí o dáyà tó sí ọkàn wa, ẹ̀mí ìmẹ́lẹ́, ẹ̀mí ọ̀lẹ, ẹ̀mí àríwísí, ẹ̀mí tí ń kọṣẹ́ lórúkọ Jésù Olúwa lé jáde nínú ọkàn gbogbo, Olúwa lé jáde. Ẹ̀mí titun tí ń bá a ṣiṣẹ́ láì kò bójú wẹ̀yìn nírètí pé bí a kò bá sáré àwa yóò ká lórúkọ Jésù lọ́ọ́ bá jẹ́ kó wọ́n lọ́kàn wá sí. Okun àti agbára àti ẹ̀mí mọ́ta nílò láti ṣiṣẹ́ nígbà tí ó wà láti kò wọ̀ lórúkọ Jésù. Olúwa dàálù wá, Olúwa ràn wá lọ́wọ́, sọ wá di alágbára, Olúwa sọ wá di alágbára lórúkọ Jésù. Olúwa sọ wá di alágbára. Àwọn ìbùkún tí ń tẹ̀lé àti èrè tí ń tẹ̀lé ẹ̀mí ìránṣẹ́ àti ṣiṣẹ́ tọkàntọkàn lórúkọ Jésù. Olúwa jẹ́ oúnjẹ ìgbé wa, Olúwa ràn wá lọ́wọ́. Àfẹ́dọ́dọ̀ rẹ sinmi lópin àjọ wa níhìn yìí lórúkọ Jésù. Olúwa mú adélé, jẹ́ ká sinmi lọ́dọ̀ rẹ, ògo ní orúkọ mímọ́ rẹ. Àbàbà tó ti lò fún wa lówùrọ̀ yìí lórúkọ Jésù kún àtàgbára wọn Olúwa tó ń ṣe. Olúwa sọ agbára wọn di ọ̀tun, fàmì olóyè wọn ní kó máa jẹ́ kó gbẹ kọ̀ọ̀kẹ́ ọ̀rọ̀ ẹ̀ náà yóò má jẹ́ ó dásẹ̀. Olúwa ràn wọ́n lọ́wọ́ àti àwọn àti àwa. Olúwa máa mú wa tẹ̀síwájú ká ṣe àṣeyọrí, ká dọ̀dọ̀ rẹ sinmi, á sì máa yàn títí tó dá gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa àti olùgbàlà wa. Jésù ẹ̀kẹ́ hallelujah, ẹ̀kẹ́ hallelujah. Àwọn bàbá wa náà ní apè ní sin láti wá gbàdúrà fara ṣòro ọ̀fẹ́ fún wa. Gbogbo àwọn ọmọ ìjọ àpọ́sí lẹ́yìn tí a bá ti ṣòro ọ̀fẹ́ ẹ jẹ́ ká dúró, àti gbogbo àwa tí a ṣe rè bọ́ mi Olúwa kó ràn wá lọ́wọ́. Ẹ ṣeun, ẹ jẹ́ ká dìde. Nínú ìwé Ẹ́sítérì wọ́n ní wọ́n gbàdúrà sí òrìṣà wọn, wọ́n ní wọ́n sì dìbò, wọ́n mú ọjọ́ kan, ọjọ́ yẹn ọjọ́ kẹrìnlá oṣù kẹta ni wọ́n mú gbà náà láti run gbogbo Júù. Wọ́n dá ọjọ́, ṣùgbọ́n Ẹ́sítà àti àwọn Júù tó kù kóra wọn jọ, wọ́n gbàdúrà sí Ọlọ́run tó ń ṣàkóso ọjọ́, torí Bíbélì sọ pé ọjọ́ di ọjọ́ ń fọhùn, òru di òru ń fi ìmọ̀ hàn. Àwa ní Ọlọ́run kan, òun ló ń ṣàkóso ọjọ́. Béèyàn bá dábàá, ó dábàá fúnra ẹni, ó ní ohunkóhun ní ìkórajọ, ní kíkórajọ wọn ó kórajọ, tóun ò bá ti sí ń bẹ̀, ó ní kò ní dúró, ìmọ̀ wọn ò ní dúró. Ẹja dùnmọ̀ kó ká gbàdúrà. Wọ́n ti dájọ́ pé òní ni wọ́n bẹ̀rẹ̀ sí máa fa àwọn èèyàn tù. Ọlọ́run gba àkóso. Bí ẹ ṣe gba àkóso nígbà yìí àwọn Ẹ́sítà, Olúwa gba àkóso. Dáàbò bo ẹnikẹ́ni tó ń dárúkọ dágbo dúró mọ́, àtàwọn tó ń gbàdúrà pẹ̀lú wa lórí ìlà, àtàwọn tó ń dúró pàdé nínú pàdé, kẹ́nikẹ́ni kó má di fífà tù. Ẹja gbàdúrà. Ní orúkọ
orúkọ Jésù ní orúkọ Jésù igi kígi tí bàbá bá gbìn kò sẹ́ni tó lè fà tú ẹsẹ̀ wa ti tẹ̀lẹ̀ yìí ná lórúkọ Jésù Olúwa gbà fún wa tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀ ayé àti gbogbo àwa tí a tẹ̀dó ẹ ti rí bá a ṣe bí ìtẹ̀dó fún wa lórúkọ Jésù ogun deportation má jọ kan ẹnikẹ́ni fẹsẹ̀ wa múlẹ̀ ààbò rẹ̀ jẹ́ kó dájú Bíbélì sọ pé ẹ bá ọba wí nítorí tiwa ẹ dẹ̀ sọ pé kẹ́nikẹ́ni kó má ṣe ṣe wá ní ìwọ̀sí àmì má ṣọmọ mi ní ìwọ̀sí Olúwa fi sí wa lára ògo ni forúkọ yín Olúwa ọ̀sẹ̀ yìí lórúkọ Jésù Kristi àwọn ìbùkún tí wà ń bẹ̀ jẹ́ kó jẹ́ pè tiwa ibi ò ní bẹ́nikẹ́ni nínú yín o ẹ̀ní rógun ìjàmbá ẹ̀ní kọlù ni o èyàn ò ní kọlù yín gbogbo ẹnikẹ́ni tó ní àyẹ̀wò nípa ti iṣẹ́ tàbí nípa ti immigration ẹ bójú rẹ Ọlọ́run pàdé ẹnikẹ́ni tó ní ẹjọ́ ní court kẹ́tó débẹ̀ wọ́n ti fàwé náà ya mo gbàdúrà ẹ tó ń gbin lábẹ́ ìgbèsè lórúkọ Jésù kó Olúwa kó sọ yìí mo gbàdúrà fún gbogbo arìnrìnàjò ní ọ̀sẹ̀ kó Olúwa kó pa yín àrìnyìnlẹ̀ òrìn o àwọn tó wà nínú ìrìnàjò kó Olúwa kó pa wọn kó mọ̀ pé àláyà tà lọ́fíà ògo ni forúkọ Olúwa ní orúkọ Jésù Kristi Olúwa wa jẹ́ kí olùfẹ́ Jésù Kristi wa fẹ́ mọ́ ọtí Ọlọ́run ìdàpọ̀ tẹ̀ mọ́ kó bá gbé láti sìn àti títí láéláé àmín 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 lórúkọ Jésù àmín hallelujah mẹ́ta o hallelujah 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 ẹ̀yin Olúwa lógo ẹ ṣé o.